wo mo kí í káàbọ̀ sínú ìròyìn tòní o ìròyìn ọlọ́mọlé ọlọ́mọlù seriousness la fi bẹ̀rẹ̀ ojú wíńdò là ń gbà yọjú nínú abala lérèfé ààrẹ tinubu ṣe fẹ́ gbọ́ tuntun ṣé ẹ̀yin ọmọ nàìjíríà fẹ́ gbọ́ ẹ̀yin tiwa ààrẹ tinubu ti lé Fubara dànù ní ìpínlẹ̀ Rivers ẹni mò ń ṣe mo mọ́ fi rẹ̀ báyìí ṣeré lánàá ẹran tí tó ń pè ní state of emergency ààrẹ tinubu ti declare state of emergency ní Rivers fún oṣù mẹ́fà wọ́n ní àsìtì ìṣẹ́gbọ̀rọ̀ wọn o wọ́n ní lẹ́yìn tí wọ́n ní kí supreme court tó dájọ́ àwọn gbẹ́nu sí àwọn ganu sí máìkì gbìyànjú láti bọ́n parí ìjà ṣùgbọ́n Fubara láyè wọ́n ní ó fojú tẹ́ńbẹ́lú àwọn kò gbọ́dọ̀ sàn lẹ́nu kó tó di pé ọ̀rọ̀ tiẹ̀ wá jàrìnrìn ìdè supreme court kí supreme court tó sọ nínú ìdájọ́ wọn wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Rivers kò jọ bí ẹni pé ìjọba wà ń bẹ̀. bẹ́ẹ̀ nídìí èyí ń tó mú ilé ẹjọ́ tó ga jùlọ láti sọ wípé kò sí ìṣèjọba ní Rivers látàrí wípé ìkan nínú àwọn arms of government mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ legislative wọ́n ní Fubara fọwọ́ gbá wọn sẹ́gbẹ̀ẹ́ wọ́n sọ wípé àwọn yẹn náà defect. ẹlẹ́ẹ̀kejì wọ́n ní láti 2023 Fubara wó ilé àwọn ilé ìgbìmọ̀ asòfin wọ́n ní kò sì tún kọ bó tiẹ̀ jẹ́ pé nígbà tán dé ilé ẹjọ́ ní kórè san 10 million fún àwọn asòfin bóyá kó sì wàá túnbẹ̀ kọ́ ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀ tó dẹnu kọlẹ̀ ní Fubara náà padà tí ó sì ń gbìyànjú láti wá àlàáfíà ṣùgbọ́n kàkà kí àlàáfíà ó fi ṣẹlẹ̀ láfíàfíà ní ìṣẹ̀lẹ̀ báyìí ó àti ẹ̀gbọ́n mọ́júmọ́ ìròyìn tó ẹ̀gbọ́n nù àkójọpọ̀ ìròyìn torí ilé ajá àbálẹ̀ ní breaking news ní ààrẹ Tinubu address nation láago 7 Nàìjíríà lálẹ́ yìí a gbọ́ pé wọ́n ti ń jù àdó olóró wọ́n ti ń bọ̀m̀bù àwọn ibì kan ní àwọn pipeline ní o kì í ṣe lé kì í ṣe àárín ìgboro ṣùgbọ́n àwọn kan ní kì í ṣe bọ́ǹbù sabotage ní nǹkan kan àwọ̀ àwọn tí ó ṣẹlẹ̀ ní Rivers ní ìsìn táàrẹ Tinubu ti declare wípé kò síjọba ń bẹ̀ kí ẹni tó jẹ́ ológun ṣùgbọ́n tó ti fẹ̀yìntì tẹ́lẹ̀ ẹ sì mọ̀ pé ológun náà máa fi ṣe administrator náà máa fi ṣe pé tí wọ́n bá declare state of emergency bí kan ìtumọ̀ ní wípé ibẹ̀ yẹn ò ṣe govern kò sí ìjọba ò fìdímúlẹ̀ ń bẹ ìjọba alágbára fún ara wọn náà fa ìjọba alágbára lé àwọn ológun lọ́wọ́ báyìí ohun táwọn ọmọ Nàìjíríà ń pariwo lé wọn lórí sí rè báyìí o wọ́n ní sí ààrẹ Tinubu kọ́ ni ó fi ọwọ́ ara wọn fa Rivers wálẹ̀ tán fọwọ́ ara wọn dá pẹtiró sí iná Rivers mo ní oyè tán fi wọ́n jẹ ni wọ́n sì kò kárí rẹ̀ wọ́n ìfẹ́ èèyàn joyè àwòdì kó mọ̀ lè gbádìí yẹ ẹgbọ́ ẹ̀yin èèyàn mi ṣé lóòótọ́ ẹ̀yin onímọ̀ ṣé ó tó kí wọ́n declare state of emergency ńbẹ torí bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ ààrẹ Tinubu ni president yìí gbogbo yóò state sì rèé bó ti ẹ̀jẹ̀ páwọn kan sọ yẹn ṣe bí wọ́n yan Fubara bẹ́ẹ̀ ni wọ́n sì yan ààrẹ Tinubu ṣùgbọ́n ààrẹ Tinubu ni the president of all the states tó comprise Nàìjíríà lónìí àwọn kan nínú ní bí wọn torí ọ̀rọ̀ kọ́pà mọ́ ní ọ̀rọ̀ ti Rivers ti wà nílẹ̀ ti pẹ́ kọ́rọ̀ kọ́pà tó ṣẹlẹ̀ ẹ má jẹ́ àdàlú pọ̀ mọ́ sápàtà ẹ jẹ́ àyànjú ẹ̀ ń kọ̀ọ̀kan agbára wà lọ́wọ́ ààrẹ Tinubu láti declare state of emergency ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní Rivers wọ́n ní sọ ti tó bẹ́ẹ̀ sọ ti ń para wọn nígbà tí ìṣèkò ń para wọn ṣé bí political abracadabra ni ṣé bí political abracadabra ni kì í ṣe pé wọ́n ń para wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni bàbá kúrò lọ́dọ̀ ààrẹ Tinubu á mú fọ́nrán kan wá fún yín níbi tí àwọn ará Rivers pàápàá jùlọ àwọn ará àjọ wọn náà ti ń yí tí a gà sójú ti ń kan yín ó dá ẹ̀jẹ̀ àgbọ̀rọ̀ lẹ́nu ààrẹ Tinubu. Crisis persisting. There's no way democratic governance, which we all fought and worked for over the years, can thrive in a way that will redound to the benefit of the good people of the state. The state has been at a standstill since the crisis started, with the good people of the state not being able to have access to the dividend of democracy. Also, it is public knowledge that the governor of Rivers State, for unjustifiable reasons, demolished the House of Assembly of the state as far back as 13th December 2023, and as up till now, 14 months after, now rebuilt the same. I have made personal interventions between the contending parties for a peaceful resolution of this crisis, but my efforts have been largely ignored by the parties to the crisis. I'm also aware that many well-meaning Nigerians, leaders of thought, and patriotic groups have also intervened at various times with the best of intentions to resolve the matter, but all the efforts were also to no avail.
still, I thank them. On February 28, 2025, the Supreme Court, in a judgment in respect to all about 8 consolidated appeals concerning the political crisis in Rivers State, based on several grave unconstitutional acts and the disregard of the rule of law that has been committed by the governor of Rivers State, as shown by the evidence before it, pronounced in very clear terms. And I quote, "A government cannot be said to exist without one of the 3 arms that make up of the government of a state under the 1999 Constitution as amended." In this case, the head of the executive arm of the government has chosen to collapse the legislature to enable him to govern without the legislature as a despot. As it is, there's no government in Rivers State, and I quote. The above pronouncement came after a catalog of judicial findings of constitutional breaches against Governor Siminalayi Fubara. Going forward, indeed deflected, and I quote, "are still valid members of Rivers State House of Assembly and cannot be prevented from participating in proceedings of that house by the 8th respondent, that is the governor, in cohort with 4 members," and unquote. The Supreme Court then made some orders to restore the state to immediate constitutional democracy. òun náà lẹ ti gbọ́ lẹ́nu ààrẹ yín yẹn o wọ́n ní táwọn ò ṣe nù ṣùgbọ́n àwọn èèyàn ti wá ń sọ̀rọ̀ káàkiri pé ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn ẹni tó jẹ́ spíkà nílé ìgbìmọ̀ asòfin River náà rèé àwọn tí ẹ̀ ti bẹ̀rẹ̀ proceeding wọ́n ti kọ lẹ́tà already pé àwọn fẹ́ yọ Fubara impeachment nítorí ó commit gross misconduct ṣùgbọ́n ààrẹ Tinubu yọ sí gbogbo wọn lójijì ṣùgbọ́n àwọn èèyàn kan ní bóyá ọwọ́ Wike ló wà rẹ̀ mú ní sáàrẹ Tinubu wá kiri tí wọ́n mọ̀ kọ́ ní ìgbésẹ̀. ẹ jẹ́ àmọ́ ohun tí yóò bá bẹ́ẹ̀ yọ àwa ti sọ fún wọn pé a fi wọ́n pa wọ́n ẹ̀dẹ́ àbí sáà sọ fún yín wípé ọ̀rọ̀ Rivers yóò dá nǹkan lẹ̀ ẹ jẹ́ àwọn ọmọ ohun tí àwọn àṣàrí ìdòkúbọ̀ ó ṣe àwọn ọmọ ìjọ ó bá wọn lábàádì they are in shock. Ọ̀gá ẹ bá wọn bá ń kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section ìmọ̀ràn táàrẹ Tinubu ẹ mọ̀ kọ́ lè bo Yorùbá ni o ká lè rí kọ́mẹ̀ntì yín lò òyìnbó tẹ́ ń kọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ̀ ń fi àwọn láńgbèjì kan tí YouTube ń yọ dànù ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ bá sì kọ́ lè bò bẹ́ẹ̀ bá ti débi tẹ́ ti fẹ́ lo àwọn èèbò ńláńlá tí YouTube ò like ẹ jọ̀ọ́ ẹ bá wa kọ́ yẹn Yorùbá. So this is it again. They've started tear gas again. Wike sent Nigerian police, Nigerian army, and everybody. Ó dá ibi tá a bá ń lọ la dé yìí o wọ́n ní ọgbọ́n tí wọ́n ta rèé àwọn ọmọ Rivers náà lẹ́gbọ́n tán sọ̀rọ̀ wọ́n ní Wike gangan ló rán àwọn ọlọ́pàá àtàmì àlẹ́jẹ́lì ni ó á sí ohun rẹ̀ òkè hàn tó sọ̀rọ̀ pé láti wá mọ́ yin tajútajú láti yìnbọn àná náà mọ́ àwọn fọ́nrán kan wà fún yá kan fi arábìnrin hàn yín ni torí wọ́n yìnbọn lẹ́sẹ̀ táwọn àwọn ìgbìmọ̀ táwọn freedom fighter tán ní àwọn ó ṣòro bíi àgbọn mo wá rò pé léè gangan ló jẹ́ kí wọ́n tètè gbégbèsè yìí wọ́n wá ní Wike gan ló dami tútù wájú kí ààrẹ lè rí ọ̀rọ̀ sọ wípé kán lè rí nǹkan ọ̀bùnrìkú ọkọ̀ ti ràn mọ́ kán lè rí nǹkan fi ṣe excuse wípé àwọn fẹ́ declare state of emergency wọ́n náà dàrú àwọn agent wọn ló dàrú kàn tó wá declare mo ní ó dà ó believe well ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn tí ó ṣojú wọn Rivers. All of them joint task force. They are here, sent by the president on behalf of Wike in our own land, Ijoland. This is what is going on. Look at it. That's what is going on. Look at them. We have nothing against them. We have 2 venues. The king of Abalama community said we should all stay away. Now, Judge Kelly and his group still went ahead and said they will still hold. They've been shooting at us now because they've seen you. So that's it. That's what is going on. That is what is going on. No, you guys have been shooting at us. You've been shooting at us since. I've been injured. Three of our people. No, I'm not listening. 3 ladies that are almost dead. 3 ladies are almost all because of some Wike. The 3 ladies are almost. You want to really listening? 3 ladies. We're not waiting. Let them us. No problem. You can all of us are 3 of our ladies are already hospitalized. We didn't come here with anything. We're not anybody. This is our land. It's Calabar
Maryland, and we want to have our IYC program peacefully. You brought armored tankers to begin to shoot us. Why? Look at the police. Look at now. This is Wike's program. They are all going. You can see them. You can see them, and they are stopping us from not going there. We are not violent people. Look at them. One of them is stressed with a life here in Degema. So, that's it. Because of yes on Wike, Tinubu can't shoot. Now one for you, shoot me. Shoot. It's my land. I'm a Calabari man. This is my land. You want to me? So me, we are Calabari people. We are Ijaw people. Why can't I have my program in my community? Because of Wike. Because of Wike. Why, Tinubu? Why? We not agree. I don't agree. Okay, go shoot the 30 person. Nobody sabi handle gun. Nobody only the handle gun for this life. Why you don't? Why don't go feed them? I don't use us. Why police they hold us? Are we carrying guns? Am I carrying anything? Look at me. I carry gun. Why they stop me? Why you guys stopping me from accessing my community Abalama? Why? Oh no, lórí yẹn o, àwọn èèyàn ti wá ń sọ̀rọ̀ wọn ní alábòsí ní ìjọba APC. Wọ́n ní ṣe bí Buhari ló wà ń bẹ̀ nígbà tán sí EndSARS lẹ́kọ̀ọ́. Wọ́n ní wọ́n declare state of emergency bó ṣe burú tó tán pa àwọn èèyàn lọ rẹpẹtẹ. Wọ́n ní nígbà tí ààrẹ Tinubu náà wọ́n ní wọ́n tún ṣe ìwọ́de bí ń pa wọ́n bad governance. Wọ́n ní wọ́n pa àwọn èèyàn lọ rẹpẹtẹ nílẹ̀ Haúsá àtàwọn bòmíì. Wọ́n ní wọ́n declare state of emergency. Wọ́n ní kò tí ì sí èèyàn tó kú látàrí tó ṣẹlẹ̀ ní Rivers. Wọ́n wá sáré declare state of emergency. Ẹrújú ayé àbẹ́ẹ̀rí. Tí àyìn náà rí pé àwọn gòrògòrò tí ò gbédé àwọn Fúlàní náà kó lọ ọbẹ̀ ìkànnù wọn wá gbá Haúsá ó sa Haúsá sí ó láwọn ó pa wọn ni o àwọn kan pa wọn dànù yẹn náà nìkan pa wọn wọ́n bojú wọ́n bo gbogbo ẹ̀ ó dẹ́ àmọ́ omi tí ó ṣẹlẹ̀ sí kí ni mo sọ fún yín ṣe mi ò promise yín pé a ṣe kí ni a fi wọn pa wọn ẹ̀dẹ́ àwọn náà mọ̀ ń tán wà nù Nàìjíríà. Ọ̀rọ̀ ẹja kún bẹ́ẹ̀ ẹja dọ́dọ̀ ọmọ àti sọ ti bàbá ẹja dọ́dọ̀ ọmọ báwo sì tí ọmọ lọ lánàá tó ti ń sọ wípé kí ni bàbá àwọn ṣe tó jẹ́ wípé bí bàbá àwọn ṣe tó fún yín Nàìjíríà mọ iyì rẹ̀ ìkànnú àwọn ọmọ gómìnà báwo sì ti wá dá lóhùn wípé don't turn our youth into beggars mo sọ wá di bambia làṣírí ààbò ẹ sì ń pè wá ní àlùmọ̀jìrì tẹ́lẹ̀ ó tún wá dé ó wá di ráìsì pòpòpò ó di gàrí sí ó di gbogbo ẹ̀ ń pín fáwọn èèyàn ó lò wá bá wọn sínú àwẹ̀ kọ́ wa bá ṣe ń pẹja mọ́ fún alẹ́ jàjẹ́ mọ́ ẹ kówó wa kẹ wá kọ́ wa bí wọ́n ṣe ń ṣe crypto bí mo bú sẹ́rìn ó dà ní rí jù bá ń lọ lọ́dọ̀ tọmọ. ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ ti kọ́pà á fún yín ní kúlẹ̀kúlẹ̀ rẹ̀ náà àkójọpọ̀ ròyìn bẹ́ẹ̀ náà ni Sowore ó sọ ohun tó bá bọ̀ nígbà tó tẹ̀lé kọ́pà yìí lọ sí sẹkítẹ́rìàtì wọn lẹ́kọ̀ọ́ lánàá ṣùgbọ́n lórí update tá à ń rí gbọ́ báyìí wọ́n ní wọ́n ti pàǹdẹ̀dẹ̀ báyìí pé by March tó ṣùgbọ́n máa fi parí kán bẹ̀rẹ̀ sí san 77,000 owó àlékún fún òṣìṣẹ́ tó gbà kéré jù fún àwọn corpers mo ní ó sì wá jẹ́dá yìí àwọn corpers yòókù ti wá yin ọmọ tó jáde wípé o ṣé o ìwọ ló kó wọn tàbí ọmọ ọjọ́ mẹ́jọ wọ́n fẹ́ rẹ̀ máyé wọ́n fẹ́ jẹ́ máyé ó ń jọ bí ẹni pé wọ́n ti fi ọ̀pá pọ̀lọpọ̀lọ bo àwọn ọ̀gá wọn lọ́fun ẹ̀yin lẹ fà á tọ́mọ ẹ fi sọ̀rọ̀ owó tán ti approve láti last year November kí ló dé tẹ́ ẹ̀ san fún wọn ẹ sáfẹ́ máa jẹ àwọn ọmọ ìmáyé kan wá mọ́ sọ̀rọ̀ ẹ̀yìn bébì lẹ́ẹ̀kan náà kó wá mọ́ kéèta yóò ké o. ẹjẹ́ kò ń bẹ́ ẹjẹ́ àdọ́dọ̀ WHO World Health Organization wọ́n ní wọ́n ti ń kìlọ̀ fún àwọn orílẹ̀-èdè tó kù lágbàáyé pàápàá jùlọ Nàìjíríà pé kì í mọ̀ síre kì í ṣàwàdà ní Trump ń bá yín ṣe USAID tó fagilé àwọn ará yín tó ní HIV bẹ́ẹ̀ bá ń parọ́ fáwọn ọmọ ìlú yín sẹ́mọ̀ pé àwọn ní data àwọn ní fígọ̀ àwọn ọmọ yìí àwọn tó ní HIV Nàìjíríà ẹ tètè mójútó o káwọn èèyàn mọ́ rìn kàn mọ́ kú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ o wọ́n sì ní àwọn èèyàn pọ̀ ní South Africa àti Nàìjíríà tó ní HIV mo ní tẹ́lẹ̀ nǹkan ẹ bá nú ròyìn lónìí iye tí àwọn ọkùnrin Èkó ná lórí olóṣó wọ́n gbé dátà rẹ̀ jáde mo ní àwọn èèyàn òsì ló kọ́ wọn lo rọ́bà dáàbòbò mọ́ wọ́n kàn ń ṣe wàlàwàlà wòlòwòlò bó ṣe wù wọ́n ni àwọn èèyàn ní kíní Nàìjíríà o ọpẹ́lọpẹ́ Trump ní ìsìn tí Trump ti wá jáwọ́ ńbẹ̀ àmọ́ wòbí tí ó bàdé mọ́ sọ́ra rẹ̀. ó rẹ̀ àwọn ti state of emergency lárúpá gbọ́ tó le jù lábá gbọ́ pé Wike náà ló bá ní òun ó fìyà jẹ àwọn PDP tí ń tẹ̀lé tó ń gbèsè Fubara lẹ́yìn òun ó fìyà jẹ wọn òun ò fẹ́ mọ̀ bóyá ẹgbẹ́ ẹ̀hún ni Wike ó mọ̀ sí wà nú ẹgbẹ́ PDP ó lóun ò kíá secretariat wọn ní Àbújá ó ti revoke land wọn ó ti gbalẹ̀ lọ́wọ́ wọn ó ní mínísítà Àbújá lòun ó lóun ò bá wọn ṣe mọ́ṣẹ́ inú ara lòun wà pẹ̀lú wọn ṣùgbọ́n inú ẹ̀mí APC lòun
mo ní ìjà ńlá náà ó fò níjà kì í sòní nìkan àwọn ó ṣe kí ni a fi wọn pa wẹ̀ẹ́dẹ́. What God cannot do does not exist. Ẹ jẹ́ adé ṣọ́ọ̀ṣì pásítọ̀ yìí tí gbogbo ayé máa ń wò lórí YouTube, pásítọ̀ Jerry, wọ́n ní òun àtìyàwó rẹ̀ ń ṣe 18th wedding anniversary náà bá kó márúwá jọ rẹpẹtẹ 40 brand new márúwá kẹ̀kẹ́ márúwá náà bá ń pín fáwọn ọmọ ìjọ kì í sọmọ ìjọ nìkan o wọ́n náà ń pín fáwọn aláìní. mo ní wow, what God cannot do does not exist. Kò ṣeé fi pamọ́, àwa náà kàn la ní ó dáa o. Ẹ jẹ́ ká fi tó àwọn èèyàn létí torí àwọn èèyàn tí ẹnu ti ń kun pásítọ̀ ìtẹ́lẹ̀ wọ́n ní òun ló lówó jù lórí YouTube, òun ló pawó jù, kí ló dé tí ò lè ṣe fáwọn èèyàn. Ó ti wá sí fáwọn èèyàn ní ìsinyìí o. Àwa náà báyìí abágbé síta wọ́n sì ní kí ìṣẹ̀lẹ̀ nìkan náà ṣe wọ́n lé nǹkan kékeré ni nínú tán ṣe láti fi celebrate ìgbéyàwó wọn tó ti pé ọdún 18 years. A kí wọn ìgbéyàwó wọn ò ní bàjẹ́ o. Ó dá obi láàrin mọ́nú abala ti lérèfé pápápá ẹ mọ́ bá ń ká lọ nínú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí dẹ́ndé ọ̀rọ̀ wà ń bẹ̀ lónìí báyẹ̀ bá pín kó kalẹ̀ kó kakò. Bàtà sómi wẹ́rẹ́wẹ́rẹ́, bàtà sómi wẹ́rẹ́wẹ́rẹ́, jó mi jó, bàtà sómi só, bàtà sómi. Ewúrẹ́ ilé dúdúdú, àgùntàn ilé mo ti gbàgbé rẹ̀ dúdúdúdúdúdú. Àdùkẹ́ làwọn ń bá ṣeré, olówó ẹyọ, àdùkẹ́ làwọn ń bá tayò. Olówó ẹyọ ó ń pè mí o, olówó ẹyọ ó ń pè ẹ́ o, Bọ́bí ń pè ẹ́ o, olówó ẹyọ. Bọ́bí àtàyà làwọn ń bá ṣeré, olówó ẹyọ. Bọ́bí àtàyà làwọn ń bá tayò, olówó ẹyọ ó ń pè mí o. Èmi ni mò ń ké sí i, èmi mò ń pè yín bẹ́ẹ̀ tí yín bá ń já àwọ̀ ló ń pèrè àwọ̀ ó gbẹ̀yìn olólùfẹ́ wọ́yá. Ẹ bọ́ bí o ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọ ilé àtún ti dé o. Ó kù kan tí n ó tún kọ ilé ìfẹ́ sápá lórí o. Ìsáǹsálùbọ̀ kéréwẹ̀ ìsáǹsálùbọ̀ àná mo sálùbọ̀ èní mo sálùbọ̀ èlùbọ̀ mi ò bẹ́ ìsáǹsálùbọ̀. ẹ rántí àwọn ìyá wa tó wà lóko náà máa ń kọrin ilé wọ́n máa fi kọ mi bí orin òjò ni. Mo sá èlùbọ̀ yìí kò gbẹ ìwọ òjò ìdákẹ́ kó a sì mọ́ ìta gbangba la mọ́ na èlùbọ̀ sí àwọn ara aṣu àwọn èlùbọ̀ tó máa ń ṣe látara aṣu dúdú yẹn. Gbà míì wọ́n bẹ́ mí èpo rẹ̀ mo rántí bàbá mi gbà ní ó yá ẹbọ́ bí kẹwàá mọ̀ bí àwọn sùn yìí á wà sá iṣu gidi ní o. Bẹ́ẹ̀ náà ni wọ́n máa ń ṣe láfún látara ẹ̀gẹ́. Gbà míì ẹ ń bá gbé lóko rí orí àpáta báyìí náà máa ń sáwọn kìíní ìsí kó lè tètè gbẹ torí àpáta máa ń gbóná. Ó dá ilé ìmọ̀ fi kí káàbọ̀ sínú ètò lónìí ọjọ́ 18 kẹrẹkẹrẹ oṣù tó ń lọ ní oṣù kẹta. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́mi wa ò lọ sí o tó tún mú wa pàdé láyọ̀ lónìí látànà ó pẹ́ o ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o láàrin àná sí ni ìmọ̀ sí ìrìn àjò kékeré àwọn kan mọ̀ ti bá lọ. Ògo fún Olúwa lókè ọ̀run, ògo fún Ọlọ́run lókè ọ̀run, ògo fún Ọlọ́run lókè ọ̀run. Mo tún wá gbé òṣùbà sàdákátà mo yí báyìí fún ẹ̀yìn tèmi ṣé mo yí dáadáa wọ́n kàn máa ń yí báyìí wọ́n sì máa ń gbé kọ́nu àwọn ìyá wa máa ń yí báyìí ni wọ́n á gbé fún wa. Ẹ ṣé o gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Àkọ́kọ́ tá a fi bẹ̀rẹ̀ lónìí o náà ni fọ́nrán tá a bẹ̀rẹ̀ nínú abala lérèfé wọlé ìtẹ́rí inú lérèfé yẹn ayọ̀jú lójú wíńdò ni o ṣùgbọ́n a tún mọ ẹnu mọ́ ilé ìta àti wa mọ́ wọlé sí inú àwọn àkórí ìròyìn látẹnulẹ̀ ká tó wá wọlé sáwọn àkórí ìròyìn wa lónìí. ẹ jẹ́ tó sáré pọnú máa wá sọ lórí ìkànnì alámọ̀ yẹ̀yẹ̀ mistake ni a ṣe mistake o a ṣe mistake lánàá àwọn èèyàn ti pàkíyèsí wá sí nínú comment section ṣùgbọ́n mi ò mọ energy tí bàbá Oríyọmí fi sọ ṣùgbọ́n àwa ò sí lára àwọn tó ń gbé ìròyìn fògànná o torí ẹ̀ ni mo ṣe ń ṣàtúntònú lé lórí báyìí nítorí gbogbo tó ń ṣẹlẹ̀ pàápàá jùlọ gbogbo wọn ń jiyàn gbé lọ́tún wọn ń jiyàn gbé lọ́sì ọ̀rọ̀ ọbẹ̀ ó sì wà relevant gidi ṣùgbọ́n ó yẹ ká làdélẹ̀ ó yẹ ká wádìí déètì bó lèyìn ó sì mọ déètì nígbà tó hàn sọ sí pé ọjọ́ báyìí lè lẹ́nà sí ó káwa náà lọ́gbọ́n báyìí torí ẹ̀ ṣe rí bá a ṣe ń sọ kíní báyìí àwa náà ṣùgbọ́n àwọn èèyàn náà máa ń gé nǹkan ó ṣe é ṣe kí bàbá yẹn gan dárúkọ déètì
mọ̀ ga o ó dá àwa náà ó tún fi kún iṣẹ́ wa láti mọ̀ confam ká lè mọ̀ fi déètì mọ̀ gangan ọ̀ká kúkú mọ̀ sọ pé fọ́nrán tá a fẹ́ lò ya àmọ́ déètì tán sí ohun kankan tá a fi kún lánàá nìyẹn ṣùgbọ́n pé wọ́n sọ bẹ́ẹ̀ àbọ̀ sọ bẹ́ẹ̀ wọ́n sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n kì í ṣe ọdún yìí o torí nígbà tẹ́mi náà gbọ́rọ̀ yẹn mò ń wò pé bàbá yìí ò bá mọ̀ sí sọ̀rọ̀ yìí táìmù báyìí o torí pẹ̀lú ẹ̀sùn tán tí wọ́n fi kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ pé wọ́n àti olórí iṣẹ́ mọ̀ pé mo mẹ́nu bà lánàá pé pẹ̀lú ẹ̀sùn tó wà ńlẹ̀ yìí pé sáwọn ìjọba ò tún ní wò pé ṣé ìwọ tí ẹ̀rọ pé mo sọ wẹ̀ lánàá ṣùgbọ́n àbá Oríyọmí gbogbo àwọn tó bá gbèrò yẹn láti fi ta ẹnu bá yín àwọn ò gbèrò yẹn láti fi tẹnu bá yín bí o àfi kí ọ̀rọ̀ ti ọ̀jájú ni lẹ́yìn ni ṣùgbọ́n àmọ̀pọ̀ ti pẹ́ ẹ̀dáríjì àwọn ń ti wá o àwa ọ̀nà wípé àwa lára àwọn tó gbé ṣùgbọ́n àgbé bẹ́ẹ̀ bá lọ wòròyìn tó ti wá àfi ṣèròyìn ni wọ́n sì ní àwọn kan ń gbé wípé àwọn ológun ni wọ́n ń wọṣọ irọ́ o àwa ò gbé bẹ́ẹ̀ ń tàwà gbé ni wípé wọ́n ní wọ́n ń wọṣọ ológun mo sì sọ mo ní anybody náà ló lè lọ ọjà ẹ lọ tún ròyìn àná gbọ́kù tí ì pẹ́ pé anybody náà ló lè lọ sọ́jà táàtì ẹ̀wà mọ̀ pé àṣẹ 2020 ọdún márùn sẹ́yìn ń táwọn èèyàn tó wá ń pàkíyèsí ìmísí ni wípé gbogbo àwọn tó fẹ́ fi ba Oríyọmí lórúkọ jẹ́ wípé kan sọ̀ra àwa ìsọ̀ta yín bí o a sì gbà yín lórúkọ jẹ́ a fi ń kín gbogbo tí ń ṣẹlẹ̀ Nàìjíríà lẹ́yìn ni nǹkan kan tún wá ní àwọn èèyàn tún wá ń bèèrè pé ṣé kò ṣe Nàìjíríà 2020 ṣé kò sì dáa ju Nàìjíríà 2025 lọ báyìí nígbà kan sọ̀rọ̀ yẹn gan-an èèyàn mélòó náà ń jí gbé pé ní ìsìn pé ní ìgbà tí Nàìjíríà wà retrogressive ni mo ní mẹ́sẹ̀jì yẹn wà relevant dọ́là tó máa ń sọ̀rọ̀ ajínigbé ó wà relevant gan ṣùgbọ́n torí politics tó wà lábẹ́ ẹ̀ èmi náà lè sọ̀rọ̀ 5 years ago tó bá sì ń ṣẹlẹ̀ táìmù yìí tó sì bá táìmù mu kò èèyàn lè tún sọ ṣùgbọ́n torí wọ́n fẹ́ fi play politics lòdì sí bàbá Oríyọmí náà sì sáré jáde àwọn kan náà sì wà tó jẹ́ pé ìṣe tán ṣe gbé ọ̀rọ̀ wọn yẹn wọ́n gbé nígbè pé wọ́n fẹ́ fi Oríyọmí kọlu àwọn ìjọba ni so nídìí èyí àwa gbé láti fi àdírẹ́sì menace tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ni kò sì tàbùkù pé táìmù báyìí lẹ sọ àbí táìmù báyìí kọ́ lẹ sọ kankan táwa kan wà á yanjú ń bẹ̀ ni wípé àdárúkọ táìmù nísìnyí tẹ̀sí ti dárúkọ táìmù sí làwa náà a máa ń kọ̀nfàmù kan bí a kọ̀nfàmù pẹ́yìn lẹ sọ àwa ṣe rí confirmation báyìí wípé bàbá Oríyọmí ti fi táìmù tán sọ sí o làwa náà ṣe wá padà wípé àwa náà wà bọ́n fi kún tó ráwọn náà rí confirm ni ó lẹ́tọ̀ọ́ káwa náà rí confirm lórí fídíò ẹ̀wọ̀n jẹ́ apẹ́ ń bẹ̀ kò jù bá náà lọ àwọn tó wá ń fi ba bàbá Oríyọmí lórúkọ jẹ́ àìrọ̀ okù wọn okù Ọlọ́run yóò dáa fún gbogbo wa o a sì ń gbàdúrà fún wọn wípé lágbára Ọlọ́run gbogbo ẹ̀sùn tí ó ṣe wọ́n fún wọn àwọn ọmọ kú sí kí ibi tán ti fún wọn lóúnjẹ kù Ọlọ́run ó bá wa yọ wọ́n ń bẹ̀ pátápátá wo ò ní fọ̀rọ̀ wọn ká fi play politics aláìkè bàbá Oríyọmí lórí ìkànnì a sì fi bò gbogbo ìgbà tí ṣẹlẹ̀ yẹn náà ṣẹlẹ̀ àwa lára àwọn tó fẹnu sí wípé olóore ọmọ Yorùbá ni bàbá yìí ó dá yóò dá fún gbogbo ayóyọ a kò ní yẹ ẹ̀lẹ́ oníkọ̀kẹ́jẹ jẹjẹ mọ́ wọnú abala àkórí ìròyìn lọ alákọ̀ọ́kọ́ wọnú àkórí ìròyìn wa fúntò ní update láàpẹ amúròyìn kan wá fún yín lánàá lórí bí àwọn ológun ojú òfurufú wọ́n ṣe ya lọ sí Ìkẹjà disco àwọn òṣìṣẹ́ mọ̀nàmọ́ná tán náà wọ́n àwọn ọmọ Nàìjíríà wá ń sọ àwọn ọ̀rọ̀ kan mọ́ wọ́n ń wò pé àbò làwọn ọmọ Nàìjíríà ò sì mọ́ sọ̀rọ̀ báyìí ó dáa bọ́n ṣe nà wọ́n ó tọ́ bọ́n ṣe nà wọ́n mo ní yóò kan ẹ̀yin náà mọ̀kànmọ̀kàn lóye nǹkan ó dàbí ọ̀rọ̀ Natasha ni àwọn obìnrin tán gbé plákáàdì káàkiri tán ní àwọn wà lẹ́yìn àpábí àwọn wà lẹ́yìn àmú yóò tó kàn yín yóò kan ọmọ yín obìnrin bẹ́ẹ̀ bá sọ́ra ṣùgbọ́n àwọn tó wá ń blame àwọn ará bíi ní àyà bá pàkíyèsí mi sí pé ọ̀gá mi ẹmọ́ ti blame àwọn èèyàn tó nìkan náà mo ní sí lè dáa ni kò dáa they have take law into their hands ṣé bẹ́ẹ̀ enforcement lápè wọn tán sì yáwọ́ bẹ̀ tán sì
sẹ́sìn gbogbo ń tà ń gbọ́ náà ni wípé wọ́n jẹ wọ́n lówó, wọ́n jẹ NEPA lówó, ẹjẹ́ á lo NEPA kó lè yé wa. Máa mọ̀ pé wọ́n ti yí orúkọ wọn padà kúrò NEPA, ṣùgbọ́n á lo NEPA kó lè yá. Wọ́n jẹ NEPA lówó, kíní kan kàṣà kíní kan káwòdì, torí ẹ̀ ni wọ́n wá já náà wọ́n ró kọjá bẹ́ẹ̀ o, wọ́n ní kì í àwọn lówó, wọ́n ní kì í tiẹ̀ sọ̀rọ̀ owó jíjẹ lélẹ́yìí. Wọ́n ní nítorí wípé bóyá wọ́n múná wá wọn múná wá náà ṣe wá ya lo àwọn ìkànnà àwọn ọ̀gá disco yìí, á gbé wọn wá, wọ́n sọ púpọ̀ lọ́rọ̀. Ìkànnà àwọn journalist náà wá bí wọn, ìyá tó máa borí ní TVC yẹn wá bí wọn wípé wọ́n lẹ́yìn náà ní lọ́wọ́ ẹ̀dì ẹ̀rù, ṣé ìṣe ń tẹ́yìn ṣe faraàlú, ṣé ìṣe kámà, ṣé ìṣe ẹ̀san lókè lórí inú tí ẹ̀kọ́kọ́ fífẹ́ bí máa yẹn ṣùgbọ́n ó fọgbọ́n sí. Àwọn èèyàn wá pàkíyèsí mi sí wípé ẹ ń bú àwọn ológun òfurufú wípé wọ́n lọ fìyà jẹ àwọn NEPA láìtọ́. Wọ́n ní sáwọn NEPA, àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná, wọ́n ní sáwọn ò fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà lọ́nà àìtọ́. Wọ́n á ní ibi tẹ́ ẹ tún sí ojú mi sí, mo ní ṣùgbọ́n àìfi búburú wo búburú, too wrong do not make a right ni olóyìnbó sọ. Wọ́n ní kí n ti gbogbo òwe tí mo ti ẹ̀ mọ́ pa yìí pé kí n sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà jàre. Pé ń bá gbin èbùkà ọmọ rẹ̀ ó jẹ́ ń bẹ̀ tàbí fúnra rẹ̀ kó èrè rẹ̀. Yóò sì ní gbé lá kó kálùbọ̀sà lọ́jọ́ ọkùnrin. Pé aninilára lọ́lọ́run dojú àwọn méjèèjì kọra wọn. Pèsè bẹ́ẹ̀ mi náà máa sọ wípé Ọlọ́run ó dojú àwọn aninilára kọra wọn. Pé kí ló dé tí mo wá ń gbèsè NEPA lẹ́yìn mo ní ẹ̀tọ́ ọmọnìyàn ni mò ń wò wọ́n tẹ́jú. Wọ́n rí ẹ̀tọ́ ọmọnìyàn. Ṣé Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà ò lẹ́tọ̀ọ́ lọ́wọ́ wọn tán ṣe ń ta iná, ń ta òkùnkùn fún wọn dípò iná tán sì ń gba owó. Mo ní bísínẹ́sì nìyún, wọn ní ìṣe ń tì ní. Mo ní àjọ wa wo òun ó gbé wa sọ́dọ̀ ẹ̀yìn tiwa ò, torí bàbá yìí náà sọ púpọ̀ lọ́rọ̀ pé ọmọ Nàìjíríà ń bú àwọn lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ní ṣebọ́n làwọn fáwọn sínú òkùnkùn, làwọn bá ayé jẹ́, náà bọ̀nà jẹ́ pé ká ní iná wà Nàìjíríà ni, pé nǹkan ò bá ti sẹnu rẹ̀. Mo ní wọ́n ní sáwọn làwọn mú iná dání ni. Àwọn èèyàn wá ní ṣe bẹ́yìn níjọba tà fún. Kí ló dé tẹ́yìn ò jẹnẹrétì iná? Kí ló dé sí pín gbogbo mítà fáwọn èèyàn? Pé ìjìyà kún ojú kan lọ, wọ́n fìyà jẹ yín lóòótọ́, àwọn èèyàn ò faramọ́, ṣùgbọ́n ẹ̀yin náà ìyàtẹ̀ fi ń jẹ ọmọ Nàìjíríà ó pọ̀. Pé ìbọn náà kó wá sọ́dọ̀ yín, wọ́n mú búlálà sí, a sì gbọ́ pé wọ́n yìn kankan nínú yín, a sì gbọ́ pé wọ́n yìn kankan nínú yín bọ́n, ṣùgbọ́n wọ́n na ségè sí yín lára. Ṣùgbọ́n ẹgbà tẹ́yìn mú lọ́wọ́ tẹ́ fi ń na ọmọ Nàìjíríà, ẹgbà òkùnkùn ni. Mo ní lè kọ́ ọmọ Nàìjíríà mọ̀kọ́ náà àgbẹ̀yìn débẹ̀ lónìí, ọ̀gangan ọbẹ̀ gan láàjà yín sí. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni ti àdé Anambra, níbi tí gómìnà wọn Nnamdi Soludo ó ti fìgbà kan jẹ́ CBN governor rí, òun náà ganu sí máyì ló bá sọ̀rọ̀ sókè náà. Èèyàn tiẹ̀ tí yẹn expect pé ó sì sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Nnamdi Kanu. Ó mọ̀ sọ ó lẹ́yìn Nnamdi Kanu lòun wà, ó ní kán jọ kíjọba jọ wọ́n tún Nnamdi Kanu lẹ̀ fáwọn, pé àwọn tí ń wá ojútùú sí ọ̀rọ̀ yìí, pé àwọn ò wà sọ̀rọ̀ gbogbo tí ó jẹ́ ẹ̀dùn ọkàn àti ìfẹ̀hónú oníkálukú wọ́n ráàyè sọ báyìí. Ṣùgbọ́n mẹ́nu bá ti ẹ́pà náà ó ní kọ́mọ̀dé pa lóhun, ó ní ìyún ó ń fi owó àbúsàbù lálejò ní ó ní ó ń lu orí àwọn èèyàn pọ̀, ó ń dọ́gbọ́n gbowó lọ́wọ́ wọn. Mo ní ṣé bí àwọn ará àtàṣe mọ́ wò rè é tán bá ti fẹ́ràn báyìí, wọ́n sá ti gbà pé kọ́lọ̀ ń jọ kó bá yọ Kanu wọn bẹ Tinubu. Mo ní gómìnà wọn náà ti fẹnu sí, mo wá ń wò pé àwọn ilé ìlú àwa náà fi lè kọ́gbọ́n ìjà òmìnira. Abẹ́lẹ̀ níjà òmìnira ṣe ló ti dùn jáde o, gbogbo ẹ̀kọ́ náà máa ń jà lójú kámẹ́rà o. A jẹ́ pé gbogbo wọn ṣe ń dáwó fúnra wọn tí sàmọ́ ẹ́pà tí àwọn náà ń gbímọ lójú tí wọ́n àwọn gbèrò wípé kàn án foríkorí fikùn lukùn, kàn án dáwó, kàn án jọ ṣe pọ̀, kàn án lè gba. Wọ́n tiẹ̀ ti declare Biafra gan ní Finland, gbogbo alárí. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tán ti declare iná báyìí kò tí ì nítumọ̀ bọ́n ṣe ń declare kọ́ yẹn. Ṣùgbọ́n a ṣe gbogbo kùrùkẹrẹ bọ́n ṣe ń gbowó yẹn, bọ́n ṣe ń béèrè owó tán táàsì ara wọn. Àsọ́tọ̀ ojú mi làwọn ará àta tó jẹ́ ara wọn náà tánjọ́ jọmọ̀ ọ̀ràn kan náà, ojú mi náà fi ń wò ó, ẹ jẹ́ àtàrà àwọn kọ́dùn. Lówelówe rà lólo àgìdìgbò, torí èmi náà wọ́n mọ̀ yọ̀rọ̀ sọ. Ó dá o, àpò ń bẹ àmú fọ́nrán rẹ̀ wá fún yín wá ti dénú àkójọpọ̀ ròyìn, a sì fi tí wọn a fi kọ́gbọ́n. Bẹ́ẹ̀ náà ní ta bá pò ń bẹ tán á tún dé rivers o, níbi tá a ti wá gbọ́ àti wá rí lẹ́tà tí ilé ìgbìmọ̀ aṣòfin ìyẹn ti faction ti Wike tí wọ́n ti kọ lẹ́tà sí Fubara, lẹ́tà pé àwọn fẹ́ impeach ẹ̀ torí gross
misconduct. Wọ́n ní tán bá ti lo òyìnbó yẹn fún anybody tán bá dìbò yẹn, wọ́n ní kó máa retí impeachment tàbí kó resign fúnra rẹ̀. Tẹ́lẹ̀ à ń pè lówó ńlárónú, à ń pè àkọ́kọ́ rò pé bóyá kò ní dé pọ́ìntì, ṣùgbọ́n wọ́n ló ti wá dé pọ́ìntì báyìí o, wọ́n ti kọ lẹ́tà sí. Kí ni tó wà nínú lẹ́tà àti wípé kí làwọn lọ́ọ̀yà ń sọ? Torí gbogbo àwọn lọ́ọ̀yà kan jáde lọ́tún lósì ní adájọ́ náà, àwọn náà ń ganu sí máìkì báyìí láwọn rí nípa ìdájọ́ supreme báyìí ni bẹ́ẹ̀ làwọn èèyàn ń tẹnu àbùkù lọ ààrẹ Tinubu. Wọ́n náà rán Wike, wọ́n náà gba Wike láàyè. Bẹ́ẹ̀ náà láwà tún dé bàbá kọ́kọ́ dé ọ̀dọ̀ lọ́ọ̀yà, wọ́n ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ fún wa. Wọ́n láwọn iléègbé máa ṣòfin tí Wike ń darí wọ́n ní wọn lẹ́nu ọ̀rọ̀, wọ́n ní ó ti yájù láti kọ lẹ́tà impeachment. Lóòótọ́ wọn tí láwọn fẹ́ impeach ẹ o, ṣùgbọ́n ìgbésẹ̀ pé wọ́n ti ẹ̀kọ́ lẹ́tà gross misconduct, wọ́n ní tí ó tẹ̀lé náà ní impeachment. Wọ́n wá wò pé sáà lè impeach ẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn APC faction wọn ní Rivers, wọ́n láwọn ò lọ́wọ́ sí mo ní ẹ̀mọ́ tanra yín. Àwa wò kí ni ìgbésẹ̀ impeachment gangan, kí ló dé táwọn lọ́ọ̀yà sọ pé ó ti yájù, àti pé àwọn lọ́ọ̀yà kan tó wá ń sọ wípé ẹ̀tọ́ tí Fubara ní pé Fubara sì ní agbára láti resist impeachment yẹn nítorí ìdájọ́ Supreme Court tó bá ṣẹlẹ̀ lẹ́yìn ìdájọ́ ló yẹ kán fi impeach, kì í ṣe tó ti ṣẹlẹ̀ before ìdájọ́. Wá wò pé ó mọ̀ ga o, ibi tá à ń lọ lórí ọ̀rọ̀ Fubara yìí. Wike náà ò sì jogun omi. Abúfọ́nrán rẹ̀ kan wá fún yín lánàá tó ti sọ wípé ẹ̀ńbà ti ṣèjọba kó mọ̀ padà lọ sí bàbá àṣàlẹ̀, kó fi ẹni tó bá wà ìbáṣọ náà ló fà á lẹ̀, kó fi ilẹ̀ kò jí ó rí mú mi. Àwọn kan wá ní Wike fẹ́ dọ́gbọ́n ṣe third term ní oúnjẹ méjìlá bá àlàdé pé ní tó fẹ́ ṣe nù, pé ó ń ṣe mínísítà lọ́wọ́, ó tún fẹ́ máa darí ìpínlẹ̀. Tá a bá kúrò lọ́dọ̀ lọ́ọ̀yà yẹn, a tún wá mú fọ́nrán ìkànnà àwọn elder statesman wọn wá ní Niger Delta. Ó ganu sí máìkì, ó ní pathological lawyer ní Wike, ó ní mọ́ forí àgbò méjì lura wọn ni tán fi mú mi nínú kòtò kan náà, wọ́n wà lọ́ọ̀kì wo. Ó ló sọ̀rọ̀ kan lọ́jọ́ sí wípé ẹgbẹ́ PDP, pé ó fi ẹgbẹ́ PDP tó ń wà ó fi wé APC. Ó ní ẹgbẹ́ PDP ó ní ibà ara àwọn kan lọ́wọ́rọ́ ni, wọ́n kàn gbóná díẹ̀ ni pé ibà ní í ṣe wọ́n, ẹgbẹ́ ti ẹ̀nu o. Ṣùgbọ́n ó ní ẹgbẹ́ APC ó ní jẹjẹrẹ ní dà wọ́n láàmú. Náà yẹn wá rán létí ọ̀rọ̀ rẹ̀, gbogbo àwọn èèyàn sáà rán létí ọ̀rọ̀ rẹ̀. Ṣé ẹgbẹ́ tó oníjẹjẹrẹ ń dà láàmú náà lòun? A jẹ́ pé ìwọ gan ti dẹgbẹ́ oníjẹjẹrẹ. Wọ́n sá sọ gbogbo ẹ̀, wọ́n kó gbogbo ẹ̀ pọ̀ mọ́ ní àgbogbo ẹ̀ wà fún ìkẹ́ lè mọ bí ṣe ń lọ. Lọ́jọ́ kan bá kúkú wá fi ẹ̀sùn impeachment kan Fubara, àti pé agbára wo náà ni Fubara ní láti mọ odi yí impeachment wọn ká. Gbogbo ẹ̀ náà la mẹ́nubà lónìí o. Lónìí náà ni kò ní dọ̀la bá wá kó ń bẹ̀ tán, a wà á gbé lẹ́yìn pẹ̀lú ìròyìn tí wọ́n máa tẹ̀lé yìí lórí ọ̀rọ̀ Tìmílẹ́yìn tó náà pa girlfriend ẹ̀, tó lóun gospel singer tó pa girlfriend ẹ̀ lọ́jọ́ sí, ẹjọ́ tiẹ̀ náà ti bẹ̀rẹ̀. A mú gbogbo ìwà fún yín, a pa gbogbo ẹ̀ pọ̀. Bàbá kò ń bẹ̀ tán. Ẹ á sáré dé Ọ̀yọ́ o, bàbá wa dé Aláàfin Ọ̀yọ́ tuntun ti gbóhùn sókè. Wọ́n ní wọ́n sì ti sọ gbogbo táwọn fẹ́ gbé sí mu ní ọbẹ̀ ilé ìyàtọ̀ o. Àwọn kókó tí wọn yóò ṣe tán bá dórí ìtẹ́. Mo ní àwọn ọlọ́dún 4 la mọ̀ tán máa ń ní manifesto, wọn tán máa ń yàn sípò tán máa ń dìbò yàn. Wọ́n dìbò yàn yìí ibẹ̀ ní ẹ fèwú parí ẹ fèrèdè jóbe lórí ìtẹ́ bàbá yìí. Manifesto wọn láwọn dá kàn ní manifesto wọn láwọn máa review year by year ń táwọn fẹ́ máa gbé sí mo ní bàbá yìí mọ̀ dáa o. Kùdìgbà téèyàn bá dé ipò ààrẹ kó tó ṣe ìlú o, èèyàn lè ṣèlú. A sì dúpẹ́ náà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ilé ìgbìmọ̀ asòfin náà wọ́n ti gbé bíìlì kan kalẹ̀. Ó sì jẹ́ pé first kò tí ì rẹ̀ wọ́n sì gbé kalẹ̀ ni pé wọ́n ní wọ́n fẹ́ rú àwọn ọba náà lágbára gẹ́gẹ́ bí constitutional ọba tán fi sípò kan náà mọ́ ní responsibility. Kì í ṣe kí nǹkan ṣẹlẹ̀ láàrin ìlú káwọn ọba ní ẹ̀rì ìbá gómìnà yín o, ẹ̀rì ìbálága wọn ni rárá, wọ́n náà fẹ́ rú wọn ní agbára constitution. Mo ní kán sáàmọ́ fi wọ́n sábẹ́ àwọn alága. A lè sọ bóyá bẹ́ẹ̀ gómìnà náà máa fi wọ́n sí tẹ́lẹ̀ náà nǹkan nígbà jẹ́ pé àwọn gómìnà náà ló ń gbọ́pàá fún wọn. Ṣùgbọ́n ní ìsìn náà wọ́n wà kọ́mọ́sáàdì pé wọ́n máa dìbò yẹn ọba pẹ̀lú nǹkan fẹ́ sí kò tí ì yé wa o. Òfin Nàìjíríà ò yé wa mọ́ o. Torí tán bá ró wọn lágbára constitutionally, mi sọ pé wọn lágbára constitutionally o, ṣùgbọ́n àwọn ètò òlú nípa ètò òlú là ń sọ yìí,
wọ́n kàn fi wọ́n jọba traditionally ni wọ́n sì recognize wọn constitutionally ṣùgbọ́n agbára constitutional kò sí lọ́wọ́ wọn torí ẹ̀ náà ṣe máa ń yọba àwọn tó lágbára constitution náà ṣe máa ń yọba bó ṣe wọ̀n ṣùgbọ́n ní ìsìn wọ́n fẹ́ fi wọ́n jẹ ọba constitutionally ni ẹ sì mọ̀ pé lọ́dọ̀ tí wọ́n ìdìbò yan ọba kọ́mọ́ rí ẹ máa tẹ ojúbọ tó ń ṣe yìí o àwa náà là ń gbàdúrà àwa náà là ń ní káwọn ọba padà sípò agbára ṣùgbọ́n tó bá padà sípò agbára lẹ́fù wo náà fẹ́ fi wọ́n sí lọ́dọ̀ àwọn olóṣèlú ṣé ìṣe pé kánsẹ́lọ̀ yóò mọ̀ sọ pé ìwọ ọba yìí jókòó bẹ̀hùn àbí chairman local government yóò mọ̀ pàṣẹ fọ́ba jókòó bẹ̀hùn tábà sì ti fún wọn ní constitutional power tó ti empower àwọn constitutionally sí ọba náà tí wọ́n di olóṣèlú bọ̀ ṣùgbọ́n ẹjá kò bẹ́ẹ̀ gbogbo tí bàbá dáadáa ẹ̀ ní fún yín ní fún gbogbo àwọn ará Ọ̀yọ́ àti gbogbo Yorùbá lápapọ̀ èmi ò mọbi tí ọba ti ń ní constitution èmi ò mọbi tí ọba ti ń ní manifesto ọba gidi rèé o bóyá àwọn ọba yòókù òfin lè kọ́gbọ́n o n tán fẹ́ ṣe fáráàlú wọn àwọn ọba yẹn wọ́n ìsọ̀ wọ́n yìí ní prógráàmù fáráàlú wọ́n jọba náà nù pápápá wọ́n ti bẹ̀rẹ̀ sí ranjú mọ́lẹ̀ tánilẹ̀ àbí ìṣẹ́jú wa sákọ́ ní ọba kan ní Ifọ̀ tí ó tó ṣe ń dá kìíní létí bàbá ìtì láwọn wọ́n fẹ́ wà organize àgbẹ̀yìn débẹ̀ gbogbo tí wọ́n fẹ́ ṣe káwa náà gbọ́ bóyá yóò challenge àwọn ọba yòókù bẹ́ẹ̀ náà ni eléyìí táwọn fi kógun já nínú gbogbo àkórí ìròyìn wa lónìí ọ̀dọ̀ Natasha náà là ń lọ wọ́n ní ogun ò tí ì mì lórí ọ̀rọ̀ rẹ̀ o Natasha wá jáde ó gbóhùn ó ganu sí máìkì àní lè lo fọ́nrán rẹ̀ torí ọ̀dọ̀ BBC ló ti lọ sí ṣùgbọ́n gbogbo ẹ̀ sàptiẹ̀ gbogbo kókó inú ẹ̀ á kó jáde á kó pọ̀ n tó sọ nípa ilé ìgbìmọ̀ asòfin tójú rẹ̀ rí experience ẹ̀ múlẹ̀ ó ní bí ilé awo bí ìmùlẹ̀ pé wọ́n tó bá ti bá wọn jẹ tó bá ti bá wọn mu wọ́n ní ọ̀gbẹ̀rì ní ọ́ pé n tó ń ṣẹlẹ̀ sóhun nìyẹn nílé ìgbìmọ̀ asòfin mú ní Natasha ìbámọ́ ti mọ̀ sọ òbòkìní ẹjọ́ wà nílé ẹjọ́ ṣùgbọ́n ó ti gbàgbé pé òun lòún gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ ni òun náà ò bá fi jókà rẹ̀ pamọ́ àwọn kan ní ẹ̀fí ilẹ̀ ẹjọ́ sọ̀rọ̀ mọ́ ní ọ̀dà ọ̀rọ̀ tó ìwọ̀n bá tó sọ náà àmọ́ àfin BBC ló ti sọ àláǹfààní àti lo ohun rẹ̀ nítorí ẹ̀ àwa náà àbá ṣe olùgbùfọ̀ kò ní jú bá ń lọ́nà àwọn àkórí ìròyìn wa fún tòní ní pápápá àmọ́ wọn abala tí ó mọ̀ kan abala sánáwọlé ẹ̀yìn ìyá mi ẹ ṣe ìdí ìsìn ohun tó bá lè mú mi rí eyín yín funfun ń ta funfun nẹ́nẹ́ funfun kínníní oníkẹ́ ẹ ṣe mi fẹ́ yà yín fọ́tò ní ìsìn mo ti tẹ fíláàsì ní óyá pákà yóò dáa fún gbogbo wa ó dáa ní pápápá gẹ́gẹ́ bí oyè tẹ́ fi mi jẹ èmi náà ní ibà gbé wọn débẹ̀ ibà sáná wọlé èmi náà ní ibà pàpà parada ẹ parada ó dọ̀gá rẹ̀ parada ó dà ẹ bá dénú kọ́mẹ́sẹ̀ sàámọ̀ parada bẹ́ẹ̀ náà ni èmi ní ọ̀páka ọkọ̀ pékè ọkọ̀ àwọn su-16 kò sàlúwọ́ ń bí èmi náà ní ibà rìn gẹ́nìgẹ́ni tí kú mi àti kú yòó rìn gẹ́nìgẹ́ni èmi náà ní ibà kọ̀ǹpáàmù ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀ ibà àlẹ̀ jẹ́lì adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tá à ń fi àlẹ̀ jẹ́lì sọ̀rọ̀ wa nítorí ẹ̀ gbogbo ọ̀rọ̀ ti bàbá wa Oríyọmí táwa náà gbé fọ́nrán lánàá táà fi déètì sí kí ni o allegedly. ṣé wá rí wípé ọgbọ́n tí kinní nǹkan yẹn ni wípé béèyàn ó bá ṣe fídíò nísìn kó mọ ya fi déètì sí gàdàgbàgàdàgbà kó tiẹ̀ lè mọ yí àwọn èèyàn mo ráwọn tó ń sẹ́ǹdì fọ́nrán 2 years ago sí mi tó yẹ pé bẹ́ẹ̀ bá dúró wò dáadáa ẹ bá fi lè tẹ líǹkì yẹn báyìí ó dìgbà tẹ́ bá lọ wò pé orí YouTube ní àbí Facebook ẹ tó mọ̀ pé àfọ́nrán yìí ti pẹ́ ìgbà míì mo máa ní láti lọ sínú comment section wọ́n máa kọ déètì ìgbà táwọn èèyàn kọ kọ́mẹ́ǹtì ni mo fi mọ̀ kóníkálukú náà máa fi déètì sí gbogbo ohun tó bá sọ torí èèyàn lè sọ ọ̀rọ̀ ní last 3 years ó jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ yóò ṣe wà tún tú ọ̀rọ̀ yẹn jáde bí ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ṣe rí nù wò n tí ó sì mọ ṣèjẹ́rìí ńgbà náà ni pé sàn sọ bẹ́ẹ̀ lóòótọ́ wọ́n sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n kò sí déètì ń bẹ̀ ẹbí ta wá nì. ìdí nìyí tí Alhaji Oríyọmí gangan fi wá tún jáde báyìí pé ẹ wá o àwọn ò ṣe sọ o ṣe ti rí nǹkan báyìí àwa ń fi déètì ìṣíròyìn wa o. yóò dáa fún gbogbo wa
ó rà àkọ́kọ́ nínú àwọn ìròyìn Sanwó-Olé tòní wọ́n ní àṣírí àwọn ajínigbé àti ọlọ́kadà méjì tó ń ṣe alamí fún wọn tú o lágbègbè bodíbo. wọ́n ní ọwọ́ ìsìnkú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti tẹ àwọn afurasí méjì tí wọ́n jẹ́ ọlọ́kadà tí wọ́n ń ṣèrànwọ́ fún àwọn ajínigbé láti ṣọṣẹ́ nípínlẹ̀ Ondo. lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ìṣẹ̀lẹ̀ ajínigbé ṣẹlẹ̀ tán láwọn Fúlàní kan ya wọ oko. wọ́n jẹ́ àwọn sọ̀víọ̀ 14 gbé, wọ́n pa àwọn èèyàn, wọ́n sọ oríṣiríṣi tíjọba ìpínlẹ̀ Ondo fún wọn láwọn èsì kan tí ò bá àwọn ọmọ Yorùbá lára mu. ṣùgbọ́n lára èsì kan fún wọn yẹn náà kókó wà nínú ẹ̀ta lè dìmú. wọ́n ní kárẹ̀ ìbáwọn olórí wọn, wọ́n ní wọ́n mọ̀ sí, wọ́n láwọn olórí wọn mọ̀ sí. ìtumọ̀ ẹ̀ náà ni pé wọ́n ní ìṣẹ́ ìdédé ṣẹ́, wọ́n ní bí kulé ò bá pa nítorí olè pààyàn. òótọ́ sì ni pọ́ìntì ẹyọ kan yẹn, kò sí bí ará àta ṣe fẹ́ jáàyàn lógun tí ò ní ọwọ́ ara inú ilé nínú. pàápàá jùlọ tán bá ń ṣe lemọ́lemọ́ tán sì mú un jẹ. ìtumọ̀ ẹ̀ ni pé ẹ wo ọ̀rọ̀ Boko Haram sí ti Nàìjíríà, àwọn ọmọ ogun Nàìjíríà ó lọ́wọ́ nínú ìjò wọn lọ́wọ́ nú. so pọ́ìntì kan lára gbogbo ọ̀rọ̀ tán sọ pé gbogbo ọ̀rọ̀ tí ìjọba sọ kò tẹ́ wa lọ́rùn pé yá ó lẹ́sẹ̀ ti àwọn èèyàn padà síbẹ̀. ọ̀pọ̀ ìbá láwọn olórí wọn ní lọ́wọ́, ẹ̀yin ò ṣe ràn wọ́n lọ́wọ́, ẹ tún tì wọ́n padà sínú ewu nù. ṣùgbọ́n wọ́n já wọn tàn mọ́ wípé kàn náà kàn mọ́ gbàbọ̀dì fúnra wọn pé àwọn kan ń gbàbọ̀dì fún wọn. a rí pọ́ìntì yẹn mú, òun ló wá fà báyìí lẹ́yìn tí Ọ̀jájúni náà tún sọ̀rọ̀ lánàá. ó jọ bí ẹni pàṣírí ti wá ń tú báyìí. wọ́n ní kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Ondo Alfred Afọlábí ṣàlàyé pé ọwọ́ tẹ ọ̀gbẹ́ni Sunday Kọmọláfẹ́ ẹni ọdún 39 ẹni tó jẹ́ ọlọ́kadà tó sì máa ń ṣe ìrànwọ́ fún àwọn ajínigbé. ẹ rí i pé lánàá bàbá kan tán so mọ́lẹ̀ tán ní ọmọ àti ìyàwó rẹ̀ ló so mọ́lẹ̀. ẹ rí i pé ọlọ́kadà onímárúwá kan ló gbé wọn débẹ̀ tán mò náà lẹ̀ tó tiẹ̀ ń ṣàlàyé pé òun ò mọ̀ nǹkan kan sí. ṣé ẹ rí yàtọ̀ sí àwọn èèyàn, àwọn aráàlú kan náà wà alábọ̀dé ni wọ́n sì pọ̀ nílẹ̀ Yorùbá. ẹ rí lórí ọ̀rọ̀ sàríà yìí náà, ẹ rí pa alábọ̀dé wà bá a bá mú nípele bá a bá ń wo gbogbo ẹ̀, ẹ rí pé alábọ̀dé náà ní róòlù tó ń play. àwọn kan ń gbàbọ̀dé fún wa nílẹ̀ Yorùbá, alábọ̀dé gangan ni ẹ́. àwa mọ̀ bóyá ìdílé wọn ló yẹ ká kó pọ̀ bóyá àwọn gangan náà kàn yà ń tán fẹ́ yà. wọ́n ní kọmíṣánná ṣàlàyé pé afurasí náà jẹ́wọ́ pé òun máa ń bá àwọn ajínigbé ọ̀hún ra oúnjẹ, bẹ́ẹ̀ náà ni òun tún máa ń bá wọn sòpópónà láti mọ ìrìnkèrindò àwọn arìnrìn-àjò lójú pópónà. bẹ́ẹ̀ bá ń rẹ́ àwọn ọlọ́kadà ní expressway tán kàn ń lọ tán ń bọ̀, wọ́n ní ara ṣẹ́ wọn nìyẹn, kẹ́ ẹ mọ́ fura òun ni. orí owó tán fún ó sì ń gbàbọ̀dì fún àwọn ọ̀ràn rẹ̀. kọmíṣánná náà wá ṣàlàyé wípé ọ̀gbẹ́ni Kọmọláfẹ́ mú àwọn lọ ìlú Akúnnù Àkókó níbi tí ọwọ́ ti tẹ afurasí méjì míì, Umar Abubakar Sanda àti Yusuf Amadu. ẹni ṣe Fúlàní ni gbórúkọ wọn ni. òun ní Yorùbá agbàbọ̀dì, òun ní Yorùbá. ó ti wá tààkó ní ìsìnká náà mọ́ fi mú fílẹ̀ láàrin ara wa. gbogbo ẹni tí bá ń gbàbọ̀dì ẹ rí wípé àwọn amukun mẹ́kọ amòṣùṣèkà ìwọ̀n ní lè ráàyè wọlé torí bógiri ò bá lanu aláǹgbá ò lè ráyè wọlé o. aláǹgbá ò lè ráyè wọlé o. ṣé ẹ ti rí báyìí ọmọ Yorùbá ní gbàbọ̀dé fọmọ Yorùbá o bá a ṣe ń pariwo tó lórí ẹ̀rọ ayélujára. wọ́n ní Umar Abubakar jẹ́wọ́ fún àwọn ọlọ́pàá pé òun ló máa ń ṣọ́ igbó nígbàkúgbà tí wọ́n bá jí èèyàn gbé lára àwọn tí ọwọ́ bà níbi tí ọ̀gbẹ́ni tí ó jẹ́ Yorùbá tó mú wọn lọ. kọmíṣánná Afọlábí sọ pé wọ́n ní ìwádìí tí wọ́n ṣe ló lídìí wọn lọ sọ́dọ̀ ọ̀gbẹ́ni Lékan Tèmítọ́pẹ́ tó jẹ́ ọ̀kan lára àwọn ọlọ́kadà tó ń ṣiṣẹ́ fún àwọn ajínigbé nípínlẹ̀ Ondo. ó ṣàlàyé síwájú sí wípé ọwọ́ tẹ àwọn afurasí ajínigbé méjì, Ridwan Salisu ẹni ọdún 45 àti Umaru Isiaku ẹni ọdún 19 tí wọ́n sì bá owó tó lé ní mílíọ̀nù 6 ní ọwọ́ wọn. kọmíṣánná ṣàlàyé pé ní kété tí ọwọ́ tẹ àwọn afurasí yìí, wọ́n ṣàlàyé pé owó POS ní owó náà, ṣùgbọ́n ìwádìí ń lọ lọ́wọ́ bóyá owó POS tàbí owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn tí wọ́n jí gbé ní. bẹ́ẹ̀ náà ní kọ́mọ́ tí tú àṣírí wọn sí gbangba àtajú o, kán lè tètè rí àwọn ará yòókù mú. nẹ́tíwọ́ọ̀kì níṣẹ́ wọn o. bẹ́ẹ̀ bá ti mú yàn kan bí ìgbà tí yàn bá fẹ́ tú okùn aṣọ ni, ìtì aṣọ bẹ́ẹ̀ bá ti fà báyìí yóò mọ̀ tú lọ pẹ̀rẹ̀ níbi tí yóò bá tú dé. òun náà ni ọ̀rọ̀ àwọn aráabí. wọ́n ní kí ló ṣẹlẹ̀ ṣáájú ìpínlẹ̀ Ondo ló ti di oríko ìtajà fáwọn ajínigbé tó sì fẹ́ ibẹ̀ náà ti jí
ọ̀jájúnigbé ibẹ̀ náà ti jẹ́ ọ̀jájúnigbé tán ń gbowó lọ́wọ́ wọn tán ń pa àwọn tán ń rówó gbà lọ́wọ́ wọn ẹ ṣiṣẹ́ takuntakun a dúpẹ́ lọ́wọ́ kọmíṣánná àwọn o tí wọ́n rí eléyìí ṣe o ẹ wá mọ́ gbà kàn sponsor wọn kàn kọlù yín pé ẹ fi wọ́n lẹ̀ o ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ o gbogbo ibi tán bá sì ń jẹ́ ẹ̀ sí ẹ gba ọ̀rọ̀ lẹ̀ lẹ́nu àwọn eléyìí náà kẹ́ ẹ fi ṣiṣẹ́ àmúrelé yín àmọ́ jẹ́ yín lábọ̀ bá ṣe ń lọ àmọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ kókó orí rẹ̀ ẹlẹ́ẹ̀kejì ibi tá à ń lọ báyìí á dé mo mọ̀ rí pépà kan ni mo wá wò pé ọdún wo ni pépà ilé ìjáde mo ní pépà kan mo ní president to receive 50,000 naira pépà ọdún wo lélẹ̀ wọ́n wá kọ November Friday November on the 16th 1979 mo ní ọdún yìí ti pẹ́ wọ́n ní pírẹ́sídẹ́ǹtì nàìjíríà ń gba 50,000 mo ní ẹ bá ń fi pépà ẹ̀ràn ààrẹ tinubu wọ́n ní vp máa gba 30,000 naira owó oṣù ní o senate president máa gba 22,000 naira àmúlówó òmùkọ kọ́pà gan ń gbàgbọ́n lọ báyìí owó ti bàjẹ́ ìgbà tó wó ní ìrè wọ́n ní head of service 16,000 wọ́n ní speaker máa gba 20,000 mo ní ẹ mọ́ fi rú ẹ̀ lọ Gbajabiamila wọ́n ní deputy senate president 18,000 deputy speaker 17,000 minister kọ̀ọ̀kan ó gba 16,000 secretary to the government ó náà gba 16,000 junior minister ó gba 14,000 senate leader ó gba 18,500 special adviser ó náà gba 16,000 mo ní bẹ́ẹ̀ bá fi rú ẹ̀ lọ Akpabio yóò gbé yín lọ àgọ́ ọlọ́pàá. mo wá wò pé president wo ló wà lórí oyè wọ́n ní Shehu Shagari wọ́n lòun ló ń gba 50,000 mo ní abalajọ kò sí àmì president lára Shehu lára Shagari mo ní ó mà ṣe o láyé ìsìn wọ́n ti bàjẹ́ wọ́n ti monetize òṣèlú ayé ìgbà kan lélẹ́yìí táwọn èèyàn sì ń kọrin láyé àwọn orin tán kọ láyé ìgbà yìí náà wọ́n ń kọ wípé Nàìjíríà ti bàjẹ́ àwọn orin tán kọ láyé ìgbà yẹn pé wọ́n bá wá ń sọ ńgbà náà pé Nàìjíríà ti dojúkodò bó wà ní ó ṣe jẹ́ ní ìsìn ó dẹ̀ já kú bẹ́ẹ̀dárí ẹjá mọ́ fi yún ká mọ́ rí sọ̀rọ̀ àjìjà lọ ẹ mọ́ rò ń pa rẹ̀ 50,000 ní èló ní ààrẹ Tinubu ń gbà ní ìsìn èmi náà mọ̀ mo kàn ń bí ní bóyá ẹ mọ̀ ẹ jẹ́ wá sáré dénú àbájáde ìwádìí kan tó jáde wọ́n ní ọdún tó kọjá ẹ mọ́ gbọ́ ilé yìí o wọ́n ní owó tí àwọn ọkùnrin ná sórí ìṣekúṣe ìbálòpọ̀ ní Nàìjíríà wọ́n ní gbogbo rẹ̀ jẹ́ 661 billion mo ní ìdajì 1 trillion ó lé díẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni mo bá ní ṣé gbogbo Nàìjíríà gbogbo ọkùnrin Nàìjíríà wọ́n ní rárá wọ́n ní Lagos nìkan mo ní Èkó wéǹjẹ̀lè wọ́n náà ọkùnrin yín lẹ́kọ̀ọ́ mi ò sí nú wọn o wọ́n ní wọ́n ná 661 billion naira mo ní àárín àwọn olówó ajẹ́pà àárín wọn náà ti ń ṣe ìdọ̀tí jù mo ní ṣé kò sówó bọ́jẹ̀tì Nàìjíríà nínú owó yìí wọ́n ní kí ló dé tí mo sọ bẹ́ẹ̀ mo ní àwọn olóṣèlú náà àwọn náà lè narú owó yìí láàárín ọdún kan wọ́n fi 661 billion ẹ jẹ́ ń wá kẹ́ẹ̀bá mọ̀ pé kí ìṣeré o adúrò owó táwọn èèyàn ná sórí baby mama sórí àlè sórí àwọn oní Lamborghini ìsọnù àtàwọn tí ń ṣe true and dare géèmù sọnù wọ́n ní ta làwọn ọkùnrin náwó sí jù wọ́n náwó sínú family wọ́n ní wọ́n ní 329 billion nú ẹ̀ wọ́n ní tax lórí àgbólóṣó wọ́n ní ṣèjọba ń gba tax ni wọ́n ní ìjọba ń gba tax bó níjọba ṣe ń gba tax wọ́n ní ọ̀nà rẹ̀ wọ́n nítorí bí wọ́n bá ti gbólóṣó tó lóṣó gbówó lọ́wọ́ wọn bóyá olóṣó mi gba 50,000 per night àbólóṣó mi gba bóyá gba 100,000 per night ẹni sí olóṣó ti gba 100,000 per night wá ní ọmọ o wọ́n ní ìmí ilé fẹ́ lọ ó lè jẹ́ transfer ní ó sì sólóṣó yẹn ìyẹn tó gbólóṣó wọ́n ní ìjọba ó dá tax lórí transfer ẹ fi yún ṣàkọ́kọ́ wọ́n lẹ́lẹ́kejì bóyá ìyẹn náà fẹ́ lọ sí di ATM nígbà tílẹ̀ mọ́ ó fẹ́ lọ gba díẹ̀ jáde wọ́n níjọba náà ó jà tax wọ́n láwọn tax táwọn sọ nìyẹn mo ní ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ wọ́n ní 332 billion nínú ẹ̀ wọ́n ló jẹ́ àwọn other costs nípa àbálòpọ̀ wọ́n ní 37,000 k wọ́n ní ìyẹn jẹ́ ìyẹn
owó táwọn olóṣù pẹ́pẹ́pẹ́ ń gbà wọ́n ní inú 37,000 naira, wọ́n ní 1.9 million naira wọ́n láwọn tó jẹ́ wípé non-partner tí ì ṣe pé bóyá ẹ ti jọ mọ́ra yín pé mo ní ìdí rẹ o jẹ́ àjọ ṣètàlẹ́ yìí o, wọ́n ní àwọn ilé ìtàn lọ sójú títì, wọ́n ní àwọn kan pé tax lórí tàwọn ọkùnrin 841k, wọ́n ní average number of transactions per year ó kéré jù ọkùnrin Èkó ń gbólóṣó lẹ́ẹ̀mejìlá lọ́dún, wọn la ó jù bẹ́ẹ̀ lọ, bóyá ẹ̀ka tàwọn tó pọ̀ jù ẹ kò lé àwọn tí ó pọ̀, wọ́n ní ó pọ̀ bíi wọ́n kàn kọ́ gbọ́ ẹ̀yánnayànna, ṣùgbọ́n ẹjẹ́ adé ti ilé ìgangan tó ṣàlàyé ẹ̀, wọ́n wá ní nínú àwọn oní 329 billion wọ́n ní body and skin maintenance, wọ́n ní torí ìbọn náà bá ti gbowó tán wọ́n ń tọ́jú ara wọn, wọ́n lọ́tọ̀ ní àwọn láwọn doctor personal doctor, wọ́n ní bẹ́ẹ̀ náà ni wọ́n ná oríṣi, wọ́n ń san táàkì àwọn olóṣó ń san táàkì, èyí tó jẹ́ kìrìsìtẹ́nì inú wọn èyí tó wá sì jẹ́ mùsùlùmí inú wọn òun náà rè yọ sàkà. Wọ́n ní àwọn kan náà ní body and skin maintenance, wọ́n ní wọ́n ná over 94 billion naira lórí àwa ṣèdí ẹ wá sọyàn ẹ wá tọ́jú ẹ wá tún skin yín ṣe, wọ́n ní family support black tax, èmi ò mọ̀ pé nǹkan kan tó wà tó ń jẹ́ black tax, wọ́n ní 63 billion naira ló ń lọ bẹ̀rùn, wọ́n ní self care and comfort 62.5 billion naira, business and investment wọ́n ní 46 billion, mo ní bò ló ṣe jẹ́, wọ́n ní àwọn olóṣó míì wọ́n ní wọ́n ń fi owó tán rí lára olóṣó wọ́n fi ń dókòwò, ọlọ́pọ̀lọpọ̀ wọn tẹ́ rí títì yẹn wọ́n náà ní bísínẹ́sì mi ò tán gbàyàn sí, wọ́n ní mí inú wọn ń tajà lórí Instagram tó jẹ́ pé wọ́n mọ̀ tarun Brazilian hair, wọ́n fẹ́ kí lórúkọ Brazilian hair yìí náà, mo rárábìnrin kan tí ń ta àwọn orun kan lórí kíní báyìí, mo ní ibo ló ṣe ìṣe wọn òkú ní ìyá ìlọ kó jáde, kí lórúkọ Bo Straight, wọ́n wá ní àwọn míì sì ń lọ skul nù wọn bá ṣe ń so olóṣó tó ìdí olóṣó náà ti ń rówó tó fi ń tọ́ra àwọn skul, wọ́n ní gbogbo yẹn jẹ́ 15.6 billion, mo ní ta ló jókòó tó ráàyè tó ń ṣe gbogbo ìwádìí àwọn ló lẹ́tọ̀ọ́ mú ní ó dá wọ́n wà fi tó àwọn èèyàn wà létí ẹjẹ́ àpò ń bẹ́ o nínú abala sánáwọlé eléyìí tá a mọ̀ fi káàdì ìbò eléyìí tá a mọ̀ fi ká abala sánáwọlé ńlẹ̀ lónìí ó náà ní ti àdó olóró kan tó dún gbàmù tá a gbọ́ wípé pipeline ni wọ́n fi blow ní Rivers State làwọn ń wò pé ṣé pé àwọn ará bíi àwọn Niger Delta Freedom Fighters ṣé pé wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà àwọn sọ́tíjà ń sáré ju àdó olóró sí ara pipeline ni, ṣùgbọ́n nígbà tá a béèrè ọ̀dọ̀ kọ̀máǹdì wọn police kọ̀máǹdì wọn ní Rivers la lọ wọ́n wá sọ wọ́n ní àwọn náà ti kọ̀nfàmù ìṣẹ̀lẹ̀ yìí pé lóòótọ́ ni wọ́n ní the command however assure resident that the situation is under control wọ́n ní ṣùgbọ́n àwọn ò tí ì lè sọ tá ń bá wa sọ̀rọ̀ PPRO ọ́fíìsà àwọn Grace Iringe Kókó ló sọ bẹ́ẹ̀ ní àárọ̀ yìí lọ́jọ́ Tuesday àárọ̀ yìí wọ́n ní ó sọ wípé the fire was noticed on Monday pé alẹ́ Monday náà ti rí during a security patrol ó tó sì sọ ó ní àwọn ọ́fíìsà SPDC wọ́n náà táwọn lólobó tán tètè gbé sí àwọn létí ó ní pápápá ni àwọn sì lọ sí agbègbè yẹn wípé wọ́n sì ti shut down pipeline tó affect sáwọn èèyàn ló wá ju àdó olóró sí explosion ni àbí epo ló líìkì jáde àbáwọn militanti wọ́n láwọn ò tí ì lè confam fáwọn oníròyìn wọ́n ní ká ní sùúrù náà ṣùgbọ́n wọ́n wá sọ wọ́n ní èèyàn méjì ni wọ́n ti mú o látàrí pé ìṣẹ̀lẹ̀ náà yìí látara àdó olóró tán ju pé ta ló lọ ọbẹ̀ tó rè bọ́ọ̀sì pọ́ǹpù àfẹ́ mọ̀ ó dà mo ní àwa náà ó tẹ̀tí lẹ́kọ̀ọ́ àmọ́ fojúlélẹ̀ ẹ̀ ń bá wà ń díẹ̀ bóyá tó ní tán dún kùkù lájà lórí ọ̀rọ̀ Wike àti Fubara ni bóyá ìṣẹ̀lẹ̀ bóyá ó fúnra rẹ̀ ṣẹlẹ̀ ni àmọ́ jẹ́ kẹ́ẹ̀mọ́ ní rí jù báyìí lọ́nà abala Sanwó-Olé ní pápá abala èyí olólùfẹ́ alókan àyáwóyá wá ṣe gírí ṣe pápá káramọ́ kó wá gbé àwọn èèyàn adébẹ̀ ní abala àwọn olólùfẹ́ wa abala kọ́mẹ́sẹ̀ẹ́sì wọ́n fà àkóso fún.
mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sínú abala yín o abala comment section at ọmọlára ìyá wa ni ó bọ́bí ìyẹn pé ètò lẹ́ẹ̀kan sí o ọ̀rọ̀ jájú ní yìí jẹ́ ìtanijí fún gbogbo àwọn gómìnà ilẹ̀ yorùbá àwọn tó ti sùn náà ti han ọrùn kọ́nà ń jẹun tají kí wọ́n lè tètè gbé ìgbésẹ̀ fún ààbò tó dájú fún ilẹ̀ yorùbá kí ó tó pẹ́ jù ó ti pẹ́ ìyá mi àwọn ará bí wọn náà ti gbanú gbó kan ọlọ́run á fún wa ní òmìnira wa ní kíákíá o kí ọ̀jájú ni kó kíyèsára o wọ́n tẹ lọ́ọ̀fù sí a o. Ìyàwó Elizabeth, most of them, I think they are forgiving bandits that Buhari mix with our forces. Please, ọmọlúàbí ènìyàn, fetch them out of Yoruba land. Please, thanks. Ìyàwó Ọlápẹ́jú Okos wọ́n ní ta ni èsìn kò bá gbé bí kò ṣe elégbò ṣe Tinubu stop yelling on us. If you don't want criticism, you cannot be a good leader. Tell your father to ease the heavy yoke on Nigerians. People are hungry. Yoruba nation no going back. Òdodo ọ̀rọ̀ òun lẹ ti sọ fún ọmọ rẹ̀ hùn. At Olive Odele wọ́n ní Natasha ìbáàfẹ́ ọkọ ọgọ́rùn-ún ó ní ayé ara rẹ̀. Wọ́n láwọn lọ́ọ̀fù ẹ̀ bẹ́ẹ̀ wọ́n tẹ lọ́ọ̀fù sí wọ́n tẹ kísìsì sí gbogbo oríṣiríṣi nǹkan wọ́n tún bọ̀ lọ́wọ́. These are for my beloved Natasha. Wọ́n ní kò káyé. At Ajiboshene wọ́n ní ibà ojú window watch out for Rottweilers and Bulldogs. Àwa náà mọ ojú ta akàn yọjú ni àbẹ̀ látọjú window. Wọ́n ní I rebuke Nigeria. Bobby, please use Yoruba nation's flag and others for background. A kì í yọ background kúrò lẹ́yìn news wa. Ṣùgbọ́n ẹ rí i pé orin àkọwọlé wa lẹ́yìn bàbá wa Sunday Igboho Yoruba flag ó wà ń bẹ̀. Ìyàwó Evelyn Alamu wọ́n ní ẹkọ alẹ́ Ọ̀gbẹ́ni Bobby ìwọ olódò ọba ọmọ tẹnigbọlá ọmọ tẹnigbọrẹ ìwọ tí ò nílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́ ẹrú wẹ́wẹ́ ni bàbá yín fi ń sọ lé wọ́n ní please tell that bororo that they should do the needful if they don't want people to talk about them again. Yorùbá nation no going back à ń gbádùn yín o gbogbo wa ń gbádùn Ọlọ́run wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ bẹ́ẹ̀ náà ni wọ́n kó gúgúrú sí gúgúrú Dallas Texas. At Tayo Ajayi bá mi ní Ọ̀gbẹ́ni Bobby Wike ti gbàgbé pé ìtàn ní gbogbo wọn kọ ẹ sọ fún Wike pé kó rántí ìtàn Basọ̀run Gáà sẹ́nẹ́tọ̀ Ìrètí fẹ́ darapọ̀ mọ́ APC ní o ṣùgbọ́n ẹ bá mi sọ fún wọn pé 2027 ti lọ abálájọ tán náà fi ń ṣe bẹ́ẹ̀ wọ́n ti ń hùwà wọn ire o wọ́n tẹ lọ́ọ̀fù sí a bẹ́ẹ̀ náà ni wọ́n kó gúgúrú rẹpẹtẹ gúgúrú olóyin ìkan wà gúgúrú oníyọ̀ bàbá wa ìwọlẹ̀ kó fún wa ń bẹ̀ sólóyin ní àbẹ̀lẹ̀ tó níyọ̀. Ìyàwó Olúfúnkẹ́ Fájímọ́lú wọ́n ní Bobby no one can do anything for that copper even Tinubu himself. The girl is saying the truth. Trump will sanction Nigeria the more. Abọ́sẹ̀dé Rachel ọmọlé wọn kọ́ pọ̀ ní ẹmọ́bìnrin ogun gan ẹ dájọ́ ikú fún NYSC staff tí ó rárá sí kọ́pà yẹn náà àbí kojúbà náà lọ ẹ ń bá nìkan dájọ́ agbẹnusọ ààrẹ kan ló sọ bẹ́ẹ̀ ó ní capital punishment kò sì sí tó yẹ lẹ́yìn capital punishment ẹjọ́ kú ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyàwó Alájà Bùsáyọ̀ Abbas wọ́n ní gbogbo ẹni tó bá fi ń rí Ọlọ́run á fi wọ́n rí ni agbára Ọlọ́run àmì kó fàyà kún inshallah nínú àwẹ̀ àṣẹ ti gùn wọ́n tẹ lọ́ọ̀fù sí àwò lọ́ọ̀fù Ramadan. At Martin Adébọ̀wálé bá mi ní àbímá yìí mú dóni ẹ̀ẹ́dẹ̀ kúrò níbẹ̀ tí ẹ kò bá rójútùú iṣẹ́ tẹ́ ẹ gbà wọn rójútùú sẹ́ ìjọba wọn wọ́n ń pín oyè the best man of the year best woman of the year mọ́ra wọn lọ́wọ́ wọn wá ní ẹgbẹ́ nudákẹ́ ẹ̀yàn ọmọ Nàìjíríà wọ́n ní ayé criticize àwọn ọmọ bójú bá rí gbogbo ohun tójú bá rí kọ́ lẹ́nu ń sọ ìtumọ̀ rẹ̀ náà nù. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Elizabeth Oyèníyà ní ibà Ọ̀gbẹ́ni Bobby rèé congratulations to mama ọmọ Tinubu gbìyànjú alára ló ń gbé ara ga Natasha wàá borí òwe ńlá náà pa fún yẹn wọ́n ló gbìyànjú o alára ní gbára ga. At Lawal Ojo wọ́n ní bá mi ní ẹkú iṣẹ́ o Professor Bobby àyánkọ àyáwá o Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ wa mí o. Alhaji Oriyomi Hamzat came out yesterday and said that video was 5 years ago 2020 wọ́n tẹ love rẹpẹtẹ sí a Yorùbá nation no going back from New York City náà ti tẹ love sí a ṣe rí mo ti sọ ìròyìn yẹn tán gbà tèmi náà tún wò ni mo wò pé mi ò mọ̀ confam déètì ìròyìn ṣùgbọ́n nǹkan kan tí mo kàn rí bẹ́ẹ̀ náà ni wípé kò sí excuse ń bẹ ó ṣe é lò torí Nàìjíríà gan ti wà retrogressive bí ìgbà tí ọkọ̀ ń padà sẹ́yìn ni kò sí yàtọ̀ nínú ọdún 5 years ago ó tún lé sí ni. By now ó yẹ kírú bàbá Oríyọmí ẹ̀ jáde wípé àbẹ́ẹ̀ rí ọ̀rọ̀ ta sọ́n 5 years ago adúpẹ́ ìyípadà rere ti wà o ṣé bàbá Oríyọmí wọ́n lè sọ pé ìyípadà rere wà lórí ọ̀rọ̀ ajínigbé ṣùgbọ́n ìdí tán ṣe sáré jáde tèmi náà rí ni wípé lórí kéèsì tán bá wọn fà lọ́wọ́
pẹ̀lú tí olórí Naomi tó bá jẹ́ pé fídíò tuntun ni wọ́n tún lè àwọn ìjọba tún lè ní ìwọ tí a sì fokùn sí lọ́rùn tí tó tún jáde wá mọ́ tún sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí ó mọ̀ pé ó ta àbùkù àwọn ìjọba yìí láìkí irú nǹkan bẹ́ẹ̀ yẹn torí ẹ̀ ló ṣe mọ́ dà pé wọ́n fẹ́ olóòótọ́ wọn kì í fẹ́ kí àwọn èèyàn sọ̀rọ̀ pàápàá jùlọ àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ pé kán rí ibi tíjọba ti mẹ́hẹ torí ìjọba ló mẹ́hẹ lórí ààbò ńbẹ ṣùgbọ́n ṣé kò wá jọra wọn láti 5 years ago ìyẹn 20 ọdún àmọ́ jóni lọ́wọ́ ẹ ṣe yọ̀ọ̀dà fún tẹ́ bá kọ̀nfàmù déètì gbogbo èèyàn wọ́n ní 2020 náà ti sọ ọ́ bẹ́ẹ̀ náà ni Ṣọlá Odomosu yà wá dáadáa wọ́n ní happy birthday o mama wa Stella Odele many more in good health in Jesus name ìgbọ́dún ọdún kan o wọ́n fi kéèkì ránṣẹ́ sí yín ẹ má dájẹ́ o. wọ́n continue wọ́n ní Asari Dokubo is hurting that Tinubu is no longer available as his close friend bẹ́ẹ̀ ni ó jẹyọ́nú ọ̀rọ̀ rẹ̀. èmi ni pé kí Fubara ṣọ́ra torí irú Asari Dokubo yẹn kó má gba ọ̀rọ̀ wọn gbọ́ wọ́n ní Tinubu please fọkùn sí Wike lọ́rùn o Ọlọ́run jí ó tètè gbọ́. ìyá wa Mojísọ́lá Akínbọ̀bọ̀lá wọn ní ẹkú iṣẹ́ o ọmọ kọ́pà yẹn ní point read about what Nigeria did to her dad in 2019 government cannot bring her dad back Yorùbá nation no going back èmi ò mọ̀ tí ìgbọ́ yẹn ṣé pé Nàìjíríà ṣe bàbá rẹ̀ abálájọ tó ṣe bínú tó yẹn ó ní bàbá Tinubu wà terrible bẹ́ẹ̀ náà ni bàbá Báyọ̀ Akíngbàlà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ìtìá ibà adúró gbangba yóò dà fún yín mo rántí orin yìí ọmọdé mẹ́ta ń ṣeré wọ́n ṣeré o ṣeré ayò ìkànnì ń wá jẹ̀gán èmi kò rántí eré yẹn mọ́ torí nígbà tí Ọ̀gbẹ́ni tó ní tẹ̀túí láti fi kọrin ó ti water ẹ̀ down. At Oyeyemi Salao wọ́n ní mo kí Ọ̀gbẹ́ni Bobby ẹ jọ̀ọ́ nígbà tí ilé ìgbìmọ̀ ń ṣe irú eléyìí fún ara wọn ò fẹ́ obìnrin nínú ilé ìgbìmọ̀ asòfin nìyẹn wọ́n fẹ́ máa pa gbogbo ayé lẹ́nu mọ́ Ọlọ́run á fi wọ́n ṣẹ̀sín àgbáyé ẹ̀sìn gbangba ní jẹ́ bẹ́ẹ̀. bẹ́ẹ̀ náà ni at Ọlábọ̀dé Ọlájúwọ̀n mọ́ mi ní Ọ̀gbẹ́ni Bobby ọmọ kọ́pà yẹn ni mò ń sọ o ó ti bara jẹ́ jù ṣùgbọ́n a dúpẹ́ wípé Sowore ti bá wa dìde sí òkè ẹ ṣe ìyá wa yóò dáa fún yóò ti yé wa báyìí. At bàbá wa Nurudeen Murtala mo gbádùn orúkọ ẹ̀ Murtala wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tiwa ibà àyà ibà tí ń kú míyàn tí ń kú yù fídíò yẹn ti pẹ́ wà lájọ́ Oríyọmí gan fúnra wọn ti confam wípé 2020 ní fídíò yẹn eré o ibà Yorùbá nation tiwa yóò dáa fún yín àtúrí confam ẹ̀ bí wọ́n tẹ love confirmation sí ya. At Animotu Shadia Onanuga wọ́n ní Tinubu pay all these people to insult this girl everyone in Nigeria hungry that is the truth if government cannot pay these people decent money they must cancel the program after all when they finish the program there is no job to do Nigeria is full of two faces wọ́n ní kan gbanú iná lérò lọ. bẹ́ẹ̀ náà ni wọ́n tẹ̀ iwájú wọn ní òròyìn Ọ̀gbẹ́ni Bobby níjàre ó máa ń dùn ó sì máa ń lárinrin ó sì ń tún fún wa ní làákàyè ìsítí àti ìmísí ẹ̀yin lẹ́mọ̀ fáwa náà ní làákàyè ẹ ṣeun yóò dáa fún yín. ìyá wa Dorcas Kazeem wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ Ọlọ́run á máa bá yín ṣe àmì òun ẹ jọ̀wọ́ ẹ bá wa bẹ̀ àwọn ìjọba ajégunjẹran yìí kí wọ́n má pa ọmọ kọ́pà yìí o ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá rí o wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn tí ẹ̀ tó bẹ́ẹ̀. ìyá wa Tina Parker wọ́n ní are registered nurses permitted to go to someone's home and give injections wọ́n mọ̀ sí bẹ́ẹ̀ Nàìjíríà that should only be done in hospital under doctor supervision she should have called for an ambulance when she saw his condition much love to Bobby wọ́n tẹ flowers iṣẹ́ tí ẹ rí àwọn registered nurse wọ́n máa ń lọ sáwọn lẹ́ńbì ṣùgbọ́n ẹ máa rí mọ́tò nídìí wọn mọ́tò tán sì máa gbé mọ́tò hospital ni ṣùgbọ́n kì í ṣe àwọn private ló máa ń ṣe o àwọn ti public àwọn tó jẹ́ tìjọba wọ́n máa kó gbogbo kíìtì kọ abẹ́rẹ́ àwọn arúgbó kan wà táwọn ọmọ wọn tí wọn ò fẹ́ kí wọ́n lọ sí ilé arúgbó ilé wọn sì lè máa gbé wọn lọ gbé wọn bọ̀ wọ́n máa ń san special owó ni ṣùgbọ́n ìjọba mọ̀ sí.
bẹ́ẹ̀ náà ni at Margaret Alonge ìyàwó ní Nigerian people are hypocrite. That is the reason that country will continue to be like that. The girl is saying the truth. Government promised to increase the NYSC salary but never fulfilled their promises. At Integrity, one of this girl of a copper is too naive due to lack of sound exposure. She's allegedly in Nigeria and made a stunning record of herself and expect nothing will happen. Wake up! Social media, including TikTok, is designed to track people. I can hear the wind of Sunny Abacha. Dr. Amo, PhD, London, UK. Yọ̀ọ̀dà fún bàbá wa doctorate. Ẹ̀sìn wọ́n ní bó ni òun náà ó sì bọ́ sórí ẹ̀rọ agbágbé tí ó ṣe fídíò ara rẹ̀ tí ń sọ̀rọ̀ sí tí ń accuse tí ń criticize Tinubu tí ó sì rò pé wọ́n ní wá mú un pé àbí wọ́n ní sọ̀rọ̀ sóhun. Ṣùgbọ́n ṣe bí wọ́n ń ṣe bẹ́ẹ̀ náà UK wọ́n ń ṣe bẹ́ẹ̀ ní US ní Europe káàkiri tán máa sọ̀rọ̀ sí ẹni tó jẹ́ olórí ìjọba. Àwọn àìmọye ọ̀rọ̀ náà ń sọ sí Trump. Ṣé Trump ti ní kán rè mú yàn rí sá? Mo kí ọ̀rọ̀ bàbá wa lẹ́yìn ni wípé ó ṣerú ẹ̀ Nàìjíríà wá expect kan mọ́ wàá mú ọ. Wọ́n mú ọ Nàìjíríà lápé. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Caroline fowó ṣeré wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ìjọ́ mẹ́ta o ọkọ̀ àwọn omidan mo rántí bí a ṣe ń ka abidi figigbi ogun yẹn kò lọ bẹ́ẹ̀ ó tàkìtì lórí ìjókòó ó fẹnu gbégbá ẹbọ ìyá mi ẹ̀yin lẹ gbé wa débẹ̀ lónìí o. Ìyàwó Harry Scott Adigun ìyá mi dáadáa wọn ní ibà rẹ ẹ ṣeun ẹ ti gbé wa débẹ̀ ara rere kò ní tán nílé yín àmì ọ̀rọ̀ Nàìjíríà ní agbára ṣùgbọ́n Ọlọ́run wà láàyè rẹ̀ digbí àánú rẹ̀ kò ní fi wá sílẹ̀ láìláì o mọ́ṣọ́lá àmì o mi love yín o dàárọ̀ o loving in progress lélẹ́yìí kì í ṣe pé mo love yín mi love yín loving yẹn continue èmi gan love gbogbo yín pátápátá continuously. Wọ́n tẹ love sí abẹ́ náà ni ìyàwó Modinot Solomon wọ́n ní and so what does that got to do with our ability to rule as senator Natasha Nambawi wọ́n ní ìbá àlọ́kọ mẹ́wàá wọ́n ní kò káyé kò sì dá ìṣèjọba rẹ̀ dúró. Bẹ́ẹ̀ náà ni Sabla Hub wọ́n ní happy birthday mama wa Stella ìgbà ọdún kan ní o ẹ̀mí yín á gùn ẹ kò ní pasán àdánù àti òfo wọn lẹ́ẹ̀ nípa kankan ń bẹ̀ o àmì o àṣẹ ìsàmọ́dún o nínú ayọ̀ àti àlàáfíà ṣe Èdùmàrè wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ̀yin lẹ dání lọ́ọ̀fù ẹ̀yin lẹ dání gúgúrú cake is on the way from Canada yọ̀ọ̀dà fún yín tí Trump ò bá dá dúró àbẹ́ ọmọ ẹ̀mọ́jẹ̀ kan gbé 25 tariff lórí kéèkì tẹ́ sẹ́ndì sí wọn. Bẹ́ẹ̀ náà ni ìyàwó Ayẹmí Ìgè sóbì níwọ̀n àbọ̀kùnrin ẹ bá ń gbà bẹ́ẹ̀. Wọ́n ní ẹ ṣeun o àwọn ọmọ àgùnbánirọ̀ yìí Ọlọ́run yóò gbèjà àwọn ìdí tí a fi ń sọ nípa Yorùbá nation rèé gbogbo ọ̀rọ̀ Nàìjíríà yẹn kò sí ìròyìn kan tó múnú ènìyàn dùn ọ̀rọ̀ àwọn ọmọ ìbejì yìí bà mí lẹ́rù o wọ́n láwọn ò tí ì gbọ́rọ̀ eléyìí rí o ní Amẹ́ríkà. At Lamidi Jamiu bàbá wa ní ọmọ Yorùbá nation no going back Yorùbá nation no bójúbójú ẹ lọ para mọ́ wọn ń pa lásàmọ̀ fún wa o bójúbójú o wọn ní kò sèré ní Moscow. Ìyàwó Dorcas wọ́n fi lẹ́tà oríire ránṣẹ́ sí ìyàwó Stella wọ́n ní happy belated birthday o ìgbà ọdún kan lórúkọ Jésù àmì ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ ọdún ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àmín wọ́n tẹ lọ́ọ̀fù ṣẹ̀gbà mímí náà wọ́n ka Yorùbá lódì ẹ má bínú sí mi kò sáàmì lórí rẹ̀. Ìyàwó Hannah Nsu happy birthday to our beautiful sister ìyàwó Stella òdìlé náà tún kí o wọ́n ní long life and prosperity age gracefully in Jesus mighty name wọ́n tẹ lọ́ọ̀fù rẹpẹtẹ sí a bẹ́ẹ̀ náà ni wọ́n kó gúgúrú sí lẹ́gbẹ̀ẹ́. At Olúwọlé Bákàrè wọ́n ní ibà sánáwọlé àwọn tí wọ́n ń jà fún Tinubu ń ṣe eye service ni o nǹkan tí wọ́n fẹ́ jẹ ni ò jẹ́ kí wọ́n gbọ́n ẹ bá mi kí àyà wọn tẹ lọ́ọ̀fù sí Olúwọlé from Dallas Texas èmi náà ń wò bẹ́ẹ̀ ààrẹ Tinubu tó ń jà fún gan ò tí ì sọ nǹkan kan báyìí ṣùgbọ́n aṣáàgbọ̀tọ́mọ wọn sọ̀rọ̀ bóyá ti jọ discuss inú ilé lọ́mọ ṣe bínú wá sọ̀rọ̀ ń ta. Ìyàwó Stella wọ́n sọjọ́ òbí lánàá ìgbà ọdún kan o gbogbo àwọn èèyàn ló ń kíyìn mẹ́sàn-án mẹ́wàá wọ́n ní àǹtí Adétóhùn òtítọ́ ọ̀rọ̀ lẹ́sọ ṣùgbọ́n ó yà mí lẹ́nu fún àwọn obìnrin kan tí wọn ò ní tìjú tí wọ́n ṣe rádaràda kiri tí wọ́n wá ojú rere lọ́dọ̀ Àpábíò nítorí ohun tí wọ́n máa jẹ tí kò jẹ́ kí wọ́n gbọ́n àwọn aláìní tìjú ènìyàn gbogbo. Ìyàwó Stella Òdèlè sẹ́yìn náà ní Stella
ẹ̀sà kò yé mi o. Ọ̀gbẹ́ni Bobby, please, Wike should be called to order. Wọ́n ní dẹ́ẹ̀dẹ́ mìíràn o dẹ́ẹ̀dẹ́ mìíràn o wọ́n kọ́ wa lọ́jọ́ ìmọ̀ tó ti gbàgbé o. He should act professionally. His character is too sarcastically, hooliganistically. He should check his way of dealing with the public professionally and democratically. Àti àwa níkẹ́ ọ̀nà túnjí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run ní mọ̀ntò Olúwa yóò máa tẹ̀yìn síwájú àmì o nípa ti ìmúra àwọn bíṣọ̀pù ti ìjọ àgùdà wọ́n ní bó ṣe máa ń múra nìyẹn o orílẹ̀-èdè Yorùbá là ń fẹ́ ní kíákíá o ṣé ti gbọ́ gbogbo àwa tá à ń béèrè pé ìmúra wọn sàn ṣe aṣọ ẹgbẹ́jọdá ni wọ́n ní bó ṣe máa ń múra nìyẹn o. Bẹ́ẹ̀ náà ni at Fúnbọ̀ Òkúnnáwọ̀ wọ́n ní ó Bobby mọ́ mi mò ń jẹ́ o wọ́n ní you are doing a good job. Wọ́n ní you are doing good a job. Èbò ńlá nìyẹn torí ó yàtọ̀ sí you are doing a good job. Wọ́n ní you are doing good a job. May Almighty God bless you and family in Jesus' mighty name. Amen. Yorùbá nation no going back. God bless Yorùbá nation. Amen. Yàwá ẹ̀ máa gbóyìnbó gan torí wọ́n ṣe tó yẹn àwọn tó dóyìnbó nìkan náà máa tó structure English bẹ́ẹ̀. At Oríọlá Oris wọ́n ní ìbánú hidden ọ̀nà wo ni gíwá gbà bẹ̀bẹ̀ torí ọjọ́ ọ̀la ẹ̀ ó tẹ àtẹ̀jíṣẹ́ ó kàn rọra kọ 2 lines báyìí bẹ́ẹ̀ mú fojú fò wọ́n fẹ́ kéèjì àti kó ti kúrò lọ́kàn wa o wọ́n ní wọ́n fẹ́ kéèjì jàǹdàn ní sí ẹ ti bá wa rí ibi tí wọ́n gbé alápàtà Ìlọrin ìyẹn Abdulrahman wọ́n ní sí ẹ ti bá wa rí ibi tí wọ́n gbé lọ àwọn FCID náà wá gbé wọ́n ní atẹnujẹ kò jẹ́ kí àwọn agbépákó plákáàdì mọ yàrá wọn Oríọlá Oris from Dallas, Texas yóò dà fún ibà mi wọn ò ní wá yín tì bẹ́ẹ̀ náà ni at Isaac Agbétuyi wọ́n ní can you pin your number on this page please ó dá bá ń pin ní nọ́mbà mi nu o gbìyànjú kẹ́ send the message WhatsApp only bẹ́ẹ̀ náà ni ẹ mọ̀ wulẹ̀ kanjú sáré wá báyìí ẹ lè stop ẹ lè kọ́kọ́ pause yẹ mọ̀ kanjú ó lè fò lọ ẹ kàn pause yẹ ẹ jẹ́ continue at Adébísí kúkú wọn ní ọlọ́jọ́ tèrè nàgó tèrè iná pupa fẹ́rẹ́rẹ́ tèrè iná ọjọ́ funfun tẹ̀rẹ̀rẹ̀ òjò funfun tẹ̀rẹ̀rẹ̀ tèrè iná kákáfẹ́ wọn ò mọrin yìí ẹ má bínú sí mi. Ìyá wa Mutilola Kọ́mọláfẹ́ wọn ní kudos to Sowore ó kárí ọmọ kan ní Ọ̀gbẹ́ni gbé wa débẹ̀ ṣé wọ́n ka Nàìjíríà tí wọ́n pé àbí tí wọ́n pé ẹ sáàmù nǹkan nù méjèèjì tí ó ní òun ò ní wá sí Nàìjíríà àwọn jàǹdùkú lè erin fún ọmọ ẹ̀ náà fún owó ló ń sọ̀rọ̀ Bobby ẹ kú iṣẹ́ òní o Yorùbá nation no going back yóò dá fún ìyá wa. Ìyá wa Josephine ni o Aláwìyé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ẹ kú ètò ìròyìn yìí o àlẹ́jẹ́lì èmi ò gbà bí wọ́n ṣe gbé Ọ̀jájuni sórí ìròyìn o mo ti gbé ilẹ̀ Haúsá pẹ́ dáradára àṣírí tó ń sọ yìí ewu ni o ìkúnlẹ̀ abiyamọ ti yọ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìkà ni wọ́n ṣe fún un pẹ̀lú ọ̀rọ̀ ojú afẹ́fẹ́ yìí Yorùbá nation no going back àṣẹ Ìdùmarè wọ́n tẹ love sí her from UK ṣe rí ọjọ́ tá a Yorùbá tó gbọ́n dé ìdí wípé gbogbo nǹkan kọ́ náà wọ́n gbé wá sórí afẹ́fẹ́ ọjọ́ yẹn à ń kógo já kúrò lọ́wọ́ ọ̀tá lọ. Bẹ́ẹ̀ náà ni Àjàó Garba bàbá mi ní Bobby ẹ̀kú iṣẹ́ ìlú Yorùbá nation yóò di ìrọ̀rùn láìpẹ́ jẹ́ ká kọ́ ara wa ní àṣà wa láti bọ̀wọ̀ fágbà a ní ẹ̀tọ́ láti sọ ẹ̀dùn ọkàn láì kọlu ẹni tó jù wá lọ ọmọ kọ́pà kò lẹ́tọ̀ọ́ bíbú àgbàlagbà. Bàbá mi kì í sì wá sí ìbò ara ó ní wọ́n wà terrible ìjọba wọn ni ó ní is a terrible government is a terrible president gangan kọ́ ló ń bù ti ṣèjọba wọn ni ṣé ara àwọn nǹkan kan wà tá a máa ń rò pé anyways òótọ́ lẹ sọ gbọ́dọ̀ ó yẹ ká fi respect pé àgbàlagbà ṣàkíyèsí ni ṣùgbọ́n nígbà tí òun náà ẹgbọ́n tán ló ṣẹlẹ̀ sí bàbá rẹ̀ ara ìkanra ló fi sọ̀rọ̀ ìkanra. Ó dá iṣẹ́ bàbá wa bẹ́ẹ̀ náà ni at Florence tó ṣíyà mí ní my daily tonic mo rò kàn pè mí darling ni ẹ mọ̀ bínú orí mi mọ̀ ó ti bá ti bọ́ darling wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀hún wọ́n fi darling sí túmọ̀ Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀hún is my darling náà my special one. Orin òṣùpá kan rèé o múdé sí ọ múdẹ̀múdẹ̀ mo jẹ́bọ́ amúdẹ̀múdẹ̀
mo mọ kọ́ ọ mọ́ mi ọ̀dà fún yín wọ́n tẹ lọ́ọ̀fù sí à mo mọ̀ tó mọ lọ́ọ̀fù tẹ̀ bẹ́ẹ̀ náà ni wọ́n kó gúgúrú lè lórí orin yẹn sì máa dùn ó. Bẹ́ẹ̀ náà ni àti rẹ́mìrẹ́mì iye kan Trump bọ́dà wa ọmọ Amẹ́ríkà yẹn rí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Lagos State is stink. Tán bá gba yín mú ẹ̀yin lẹ́yìn sọ pé Lagos State is stink. I agree ṣé kò síbi tó stink l'Amẹ́ríkà náà ni. I agree with that copper. I thought China is polluted because it's industrial country until last time I went to Lagos because it's overpopulated and dirty. You just inhale other citizens exhale start of golden age has just begun. God bless America. I stand with President Trump. Àwa náà stand with Sunday Igboho. Ọ̀gbẹ́ni Bobby, thanks for your effort for God to make the ìròyìn alalẹ́ possible. Ọlọ́mọ ni ẹ bá wa kílé wa yá ẹ kú iṣẹ́ takuntakun wọ́n tẹ lọ́ọ̀fù sí akásùn láyọ̀ kájí láyọ̀ ìpàdé wa bí oyin o wọ́n tún gbé lọ́ọ̀fù sí bó ni o sì wá ní dùn. Good night from Netherlands. Ìyá wa Janet Adégbẹdẹ ẹja kábí méjì sí mẹ́ta sí i wọ́n ní Bobby aláyọ̀ kú sẹ́wọ́ ẹ̀ bá wa sọ fún bàbá tí Tinubu kó pín ìlú yẹn o tó bá ṣe bẹ́ẹ̀ àgbáyé rẹpẹtẹ àgbàgbé àṣàìdì ẹ̀yìn táìpù wà ń bẹ̀yẹn adúpẹ́ social media àṣíríbò wọn ò ní bò ojútìlànà fẹ́ kọ́ Yorùbá Nation náà wọ́n tẹ love sí àwọn gbé Google sí lẹ́gbẹ̀ẹ́. Ìyá wa Lára Ọlábọ̀dé wọ́n ní ṣe yìí Tinubu go and glue people's lips together now so they can stop talking. Wọ́n fẹ́ sọ yẹn léèbò 200,000 buses call 30k buses ni when those buses reduce food prices go and mind that your mouth and sit down somewhere jare. Ìyàwó Adéwùsì Adéwùmí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Nigeria politicians should allow youth to deal with extreme physical agony and suffering they have caused. All leaders should be accountable for their contributions. Yorùbá Nation no going back. What a love. Ẹja fílẹ̀ ìkádé rẹ̀ lẹ́ at Isaac Strong Tower bá mi ní not quite 3 weeks ago Tinubu told the youth look at me in the face and tell me what is wrong. Exactly ọmọ kọ́pà sì ti jáde ó ti wojú wọn in the face ó ní you are terrible kí wá làwọn èèyàn ń pariwo sí. Ẹ jẹ́ wọn àfọ̀bálẹ̀ ìyàwó Hope Alive with Evangelist Olúbùnmi wọ́n ní cheese wọ́n bú sẹ́rìn ìyàwó Evangelist ìyá Jésù nù. Ẹ̀mọ̀ káàbọ̀ ẹ̀yin olólùfẹ́ wẹ káàbọ̀ padà ṣé àlàáfíà ní bó ní sáwẹ̀ ń lọ èèyàn aláwẹ̀ èyí tẹ́ gbà náà ń gọ́ ó dá ẹ̀mí gbogbo wa ní kẹ́yìn oṣù yóò sojú wa kò ní sẹ́yìn wa o a sọdúnmọ́dún bí àwọ̀ àsọdúnmọ́dún a sòròmòrò bí àwọ̀ sòròmòrò lọ́dọ̀kọ́ ní ká bá wọn sọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe ṣùgbọ́n ìtumọ̀ náà ni pé a sàsọdún a sẹ̀mí tọmọtọmọ tẹbi tara. Ó dáa ní báyìí ẹjẹ́ a máa wọnú àwọn àkójọpọ̀ ròyìn báyìí ẹ bá yọ ẹ bá pín kó kálukọ́ kápọ̀ ẹ máa bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín gbogbo ròyìn tá a bá ń gbé ní ìsìn àwa náà mọ̀ fi kíni a mọ̀ wá déètì tá a bá rí déètì a tètè jẹ́ kẹ́ ẹ mọ̀ pé a mọ̀ ó bóyá ó ṣe ẹ̀ ṣẹlẹ̀ o àbí kò ṣe ẹ̀ ṣẹlẹ̀ o amẹ́yẹ ń bẹ̀ lánàá o ẹjẹ́ a sòótọ́ fúnra wa o àwa yìí gbèsè yín kàkà ìyọ̀lẹ́ sápamọ́sẹ́yìn kàkà ń bì amẹ́yẹ ń bẹ̀ lánàá ẹ mọ̀ bínú sí a lórí ìbẹ̀hùn déètì náà ni àparọ́ ṣùgbọ́n déètì amẹ́hẹ̀. Ó rẹ̀ já kó mẹ́ ẹja wá dé inú àkójọpọ̀ ròyìn alákọ̀ọ́kọ́ tá àkọ́kọ́ mọ́ mú gbọ́ báyìí ó náà ní lórí ti àwọn ọmọ iléeṣẹ́ ológun òfurufú tí wọ́n gba iléeṣẹ́ NEPA lọ ní Ìkẹjà ẹjẹ́ àpè wọn NEPA kó lè yẹ oríṣiríṣi ọ̀rọ̀ tí ń jálura wọn lórí bí àwọn ọmọ iléeṣẹ́ ológun òfurufú bí wọ́n ṣe fi ìyà tó tọ́ àtèyí tí kò tọ́ tí wọ́n fi jẹ àwọn òṣìṣẹ́ disco ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ tí mo fi lo àjàmọ́ èdè ìyàtọ̀ tọ́ àtèyí tí ò tọ́ wọ́n jọ dúró side by side ni torí àwọn kan ní ó dáa fún wọn ìyàtọ̀ tọ́ náà fi jẹ wọ́n àwọn kan ní ìyà tí ò tọ́ mi wá jan méjèèjì pọ̀ mú ni wọ́n fi ìyàtọ̀ tọ́ àtèyí tí ò tọ́ jẹ wọ́n àjàmọ́ èdè ni mo lò pé àwọn ọmọ Nàìjíríà kan bú àwọn ọmọ iléeṣẹ́ ológun òfurufú bẹ́ẹ̀ làwọn kan ní wọ́n sì dáadáa wọ́n kí wọ́n mẹ́sàn-án mẹ́wàá pé bọ́n sì fìyà jẹ wọ́n yẹn ló dáa pé àwọn náà wọ́n fìyà jẹ ọmọ Nàìjíríà ó lè jẹ́ wípé àwọn òun gbọ́lá dání wọ́n sì ní wọn gbébọn bẹ́ẹ̀ ni wọ́n ní wọn kò kòbókò dání ṣùgbọ́n wọ́n ní ohun tí wọ́n gbé ju ìbọn lọ wọ́n wà lára àwọn ọmọ tán jẹ́ kí ọmọ Nàìjíríà tètè sórí rẹ̀ mo ní kí ló dé kí la gbé kí la jù wọ́n ní pé òkùnkùn ni wọ́n ń tà fáwọn ọmọ Nàìjíríà tí wọ́n sì ń gbowó rẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby
tún ìròyìn tó gbé lórí ọ̀rọ̀ NEPA yẹn gbé o kó tún yẹ̀ wò mo ní ọ̀dà ìní náà ni ènì ń jẹ́ ní abẹ̀lọ́wẹ̀ àárín àwọn olóyè àárín ẹ̀yin olóyè àtọlọ́gbọ́n náà lọ́lọ́run jù mí sí nítorí ẹ̀ mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ fojú sùnùkùn wò ó ṣùgbọ́n ká tó sọ̀rọ̀ lé lórí torí èmi náà ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lé lórí ẹni ròyìn ni mò ń ká kí n mọ́ sọ̀rọ̀ lé lórí irọ́ èmi náà ní ráìtì àti sọ̀rọ̀ ṣé ẹ fẹ́ mọ́ tẹ tọmọnìyàn mi mọ́lẹ̀ bí ẹ fẹ́ suspect mi mo sáàtì bẹ̀yìn lánàá torí pa àfi déètì sọ̀rọ̀ ọ̀dọ̀ kìíní tàbí lánàá ẹ mọ́ suspend mi o ẹ mọ́ jẹ́ kọ́rọ̀ di ọ̀rọ̀ Natasha tèmi ò ní gbà fún yín bí o ó dá alárọ̀ kẹjá kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá ìkànnì àwọn disco ká kọ́kọ́ gbọ́ ohun tó ṣẹlẹ̀ torí oríṣiríṣi làwọn èèyàn gbọ́ wọn náà jẹ NEPA lówó ni wọ́n ní kinní kan ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ lẹ́nu wọn náà káwa náà wàá sọ ẹ bá ń tẹ́sílẹ̀ agbára pápá àròjọ Nnamdi. People were online cheering on when this happened. Before you talk about that, let me mention a positive thing that happened at Ikeja, because I was there on that day. They will have spent maybe the whole day beating on and destroying our properties. But for one patriotic Nigerian army officer, Okay. I don't want to mention his name because I've been told authoritatively that the people of the air base are very unhappy with him. This brigadier general is from Ikeja cantonment. When the soldiers of fortune, as I call them, this Air Force personnel came and started beating us, they blocked the road, the Obafemi Awolowo way. They blocked the road to the House of Assembly. We even thought it was the House of Assembly something. In a civilian road, they did imagine. that morning, 7:35 Right beside the a.m. governor. When they did that, a very patriotic police officer, a lady, the DPO of Alausa, when she saw that no vehicle was moving, she came out. She then saw them, she came. They attacked her. You can trace her out. Look at that. The female, this lady. It was this lady that now called some people in Ikeja cantonment, and this Yoruba Brigadier General Omoluabi came, and he was the one that made them to leave our premises. When they saw him, he came with some of his own troop, and then that was when they left. That is an army officer and a gentleman. That's a patriotic army officer. Unfortunately, in Nigeria, such a Brigadier General, people like that should be given award and should be praised or promoted. You won't hear about them. You will hear about people like Air Vice Marshal A.K. Ademulegun, who will still remain at his duty. That one is not. It's not the Yoruba man. The one that saved us, the one that saved us is a Yoruba man. The one that touched us is also a Yoruba man. The one that it's not about tribe. I wanted you to. Uma is a Fulani man from the. It's nothing to do with tribe. It's to do with the personality and the fact that the Nigerian military personnel, some of them, not all of them, do not believe in this civilian regime. They don't think that they can. I wanted to ask civil authority. You know, for balance, some people were rejoicing at this. The services of the discourse across board, their response team, their response system. Is what might have brought about this. Yes, they might be owing 43 billion and they have been demanding the payments. How has the services been towards the barracks as a result of that debt? Thank you very much. You're a lawyer, Nima. And in fact, when non-lawyers, people that are not lawyers like us, when they talk, the difference between us and them is for us to set aside our emotion, just like when we stand before my Lord in a court, and look at things straight from what is right, what is wrong, what is justifiable, and what is not justifiable. For the military, we love them, we respect them, we understand their role in the society. The chairman of Ikeja Electric, Dr. Kola Adesina, has always been telling us to show restraint. They believe so much in peace. Same thing with the chairman of Eko Disco, Mr. Dere Otubu. In fact, when this incident happened, they were of the opinion, let's reach out to the military or to their superior officers. We've been serving the military very well. They're not the ones that have not been paying their bills. Remember, the latest one by Nigerian Army had nothing to do with bill payment. All military just people are owing debt. Out. It's nothing to do with that. They just said there's no light in the barrack and they started beating our staff. That cannot be justified. And for the people, those people, the remnants of NSAS, going online to say, it's not them right. I read all about what they were saying, particularly on Instagram. It is very sad that in Nigeria, we just say things without thinking deeply about the implication of what we are saying. Anybody who does not like people in this government or like this government and they want the military to come, we all pay for it. That's one side. Okay. On the other side, talking about services, I've said this on many occasions. I've been here at least up to 10 times in the last 10 years. We are not where we are supposed to be. I cannot come here and say we are serving you well. I cannot say we are efficient enough.
But you should also remember that a country of over 200 million people should not be producing electricity that is less than 6,000 megawatts, and you expect it to go round. And we are not the producers, we are not the transporters, but even the producers, transporters, and us, we are one single family living in the same house but different rooms, because if you cannot pay the gas suppliers who collect dollar anyway, you cannot generate electricity. The people going on to say serve them right, they are not only saying things that are not patriotic, they are just being unfair to everybody. And at the end of the day, we shall all live up and face the consequences. What happened was that the transmission company of Nigeria were doing some upgrades. This upgrade happens in different parts of the country at different times. In the case of Lagos, they informed us and we sent messages. We made an announcement to all our customers. And in the case of Badagry area, the upgrade was to happen in Agbara Industrial Estate, which will affect Badagry and other places, including Topo military barracks. So we informed them. In the case of military barracks, we actually informed the commander, Lieutenant Colonel S. Lawan. We did all of this in writing. So as far as we are concerned, they knew that there would be restricted supply of power. We even tried a couple of times to restore power, but because of excess load and not enough energy coming through from TCN to us, we could not serve the area better. So on the night of the 14th of March, at exactly 1 a.m., men, soldiers from that barrack, they call it 15th Field Engineers Regiment, Topo, Badagry. They went to our injection substation. Unfortunately, we do not have video or cameras there. Yeah. Now we are being taught a big and bitter lesson, even though it will cost more money to do. Because an injection substation is just a small building. We have a DSO, that's a distribution officer. That's the person that will put on lights or on or off when you get from TCN. That's the interface. He was there with a security officer from a private security company. They just grabbed them, abducted them from that place at 1 a.m. and took them and seized their phones, took them to their barracks, and they inflicted injuries on them. They brought them back at 5 a.m. to that office. It was at that point that those guys could then inform the head office. That was how we knew about it. It was a night raid in a very unfortunate way. Now, we've said it over and over. We as distribution companies, or even I can speak for the generation companies and transmission companies, as utility providers, we are not against the military. For the military are actually what we call maximum demand customers. Customers that require a lot of energy, and we try our best to supply, but we also expect them to pay. Okay. And this government, since 2023, just like Mr. Fashola did during the last regime, and I single out Mr. Fashola wasn't the only power minister during that regime, but it stood out that one man who insisted that ministries, departments, and agencies should be paying their bills. But this very government, with the president himself, made it very clear that MDA debt should be cleared. And there's been meetings, some debts have been paid, we are making progress, and he has given the military marching order that they should give them money, they should pay. And that was why the Kenya, when they had that Air Force base, when they had a debt of 1.4 billion, they paid 1.2 billion. That was 2023. But in 2024, surprisingly, their bill went up by 100 million. They had a bill of 1.5 billion. They only paid about 623 million naira, which is shocking. What happened to the rest of the money? But they were paid. That's the issue. But in the case of the military at Topo in Badagry, what they said was that we're beating you up because you did not give us supply. But it is not our fault. And that upgrade is meant to increase power supply to all parts of Lagos State. ọmọbìnrin pa pẹ́ lórí kínní abẹ́yanjú ọ̀rọ̀ yìí wọ́n zàǹfọ̀rọ̀ náà ni ó náà lẹ́gbọ́ lẹ́nu ìkànnù àwọn ọ̀gá wọn ẹ̀ ó ní wọ́n ti ń ṣe tipẹ́ ó ní ó kàn jẹ́ wípé kò coming to limelight ni ó ní àti wípé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá náà máa gbẹ́jọ́ wọn lọ ṣùgbọ́n ń jọ bí ẹni pé àwọn ọlọ́pàá bẹ̀rù wọn wọn ló máa bẹ̀rù láti tani ò ní bẹ̀rù wọn ọ̀gá wọn ni hàn wọ́n náà máa bẹ̀rù àwọn military wọ́n ní wọ́n ti máa ṣe tipẹ́ ṣùgbọ́n ilé ìtàn wá ṣe wọn ló kọjá abẹ́ wọn náà ti wá ń sọ ní ìsìn pé kò ní síná gbogbo Èkó bẹ́ẹ̀ bá tètè dì wọ́n mú àti wípé wọ́n ní wọ́n máa jẹ àwọn lówó gan kì í sì sáwọn nìkan wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ka àjọba ní máa jẹ àwọn lówó mo ní ìjọba náà ló wà ń di inefficiency yẹn jẹ́ agbẹ́rọ̀ síwájú sí káwá kó ń bẹ́ ká palẹ̀ mọ́. In 2016, we were beaten at Abeokuta. There's a garrison command called Alamala in Abeokuta.
We were beaten. We reported to the police. That was under Ibadan Electrician Company. Same thing happened in 2018, the same place. Anytime there was no supply, or anytime we sent our officials out to go and collect what they owe, what they resort to doing is beating. It happened to in Kaduna. It has happened before in Jos. So in the last 10 years, we have had experiences. Every time it happened, we always report to the police. In the case of this one, in Badagry, by the army, immediately we lodge a complaint with the Badagry police station. Up to now, the police have not come back to tell us what they have done. I have a feeling, I may be wrong, I think the Nigerian police, I'm not talking about the headquarters, those DPO or those area police people, they are very afraid of the military. You want them to be beaten too. You report like things. We've seen cases of but let me say something about the IGP. Yeah. This current IGP, I must put it on record. In Abuja, we look at those who are owing us, including the presidential villa, and we wrote to them, and we really wanted to disconnect them. For some reason, I think the president got to know somebody, because in the past, maybe those presidents, the past one, maybe nobody told them. But because we were really ready to disconnect the villa, as soon as they got to know, they cleared the debt owed by their predecessors, from Mr. Jonathan to Mr. Buhari, was clear. So we left them. The police, some of their formations, we disconnected them. And the IGP said, don't touch them, because we are owing them. Let us sit down with them and do a payment plan. Why would the IGP say, don't touch them? He said we should... So that means there's a culture of beating. Everybody know that from 1978, when Fela's house was invaded, in 1992, when Abiola's son was beaten and the chief of air staff that time, Noah Imam or something, called them mad dog. We all know the action of the military. But I'm saying that the IGP showed leadership, good leadership, by saying they should not beat you people. No, by saying, don't harass them. They have come to do their job. Let us pay. And they start paying. But should that even be what an IGP would say in the first place, that don't beat them? It's not emboldening the culture of beating. I don't think so. Because see, what you are saying is that we have submitted that there's a culture because the military has guns and everything, they can come and beat citizens. Because in all of this matter, since the Air Force incident happened, this has also happened, this is not even the first time that the beating will occur on EKEDC. It's even happened before this Topo Badagry case. Bàbá yìí ẹ jẹ́ tètè àmọ́ kó studio wọn kọ́mọ́ tì yín síbi tì kọ́mọ́ disconnect ẹ̀yin náà bó ilé tẹ́ lọ ń sọ ẹ fẹ́ disconnect Asoro Òkè Buhari jẹ gbèsè Jonathan jẹ gbèsè ẹ̀rín yín pa mí ẹ̀yin lẹ fẹ́ disconnect iná Asoro Òkè ó dáa o. One of the things that we heard from the Oga at the Ikeja Air Force Base, one Air Vice Marshal A.K. Ademulegun, he said, we need to know how important they are, that they're the one protecting the territorial integrity of the country, which is okay, which is fine. He also said, got the armory. And we said, if you can get money to buy armor and keep for the nation, you should also get money to pay for electricity, to keep the armor cool. If you cannot do that, put on your generator, buy diesel, just to ensure. So we should not be blackmailed when it comes to the armory. But aside that, we believe that there's always need for consultation, for all of us to sit down and resolve issues. People are for beating us you to and believe in there's a need for resolution. consultation. No. Okay. If we did not say anything, you may never get to know about this. At the end of the day, we've come out to say this is what has happened, and we're expecting the leadership right from the chief of air staff. Hope you don't But the journalists chief know of air anything that staff, we wrote to him, we copied him all the letters from Ikeja. He did not respond. We expect him to show leadership. Okay? So and we believe that beyond and above him, there are still other people, right from the president and chief, commander-in-chief of the armed forces, as they call it in constitution, even the national security advisor, who has kindly intervened. Yeah. And I must say, a few people who know that what happened is an embarrassment to Nigeria. So it will discourage foreign investors. Okay. So these are the things we should talk about. Resolution. But one thing is clear. Resolution. One thing is clear. The way you are talking, yes, you still come back here to talk about how you've been beaten again. Just wait. I pray to not happen. You have no choice. No, it's fine. Let's manage it. The army has said that they're going to issue a statement. I'm not sure that will happen again. Okay, don't worry. They are Nigerians, mind you. It's fine. And let me tell you, not all military officers are happy with what has happened. A cousin of mine is a serving major general in Nigeria. But how do we stop it? Wait, no, Mr. They are not happy. Mr. Sode, it's fine. Don't worry. You will still come back here to report that you've been beaten again. Thank you, sir. Ẹ káàbọ̀ padà náà lẹ́sìn bọ́ èèbó ni bàbá yìí sọ wọn ṣàtótónu tó pọ̀ èmi ò wà mọ́ tú sí wẹ́wẹ́ gbogbo kókó tí wọ́n mú lélẹ̀. Alákọ̀ọ́kọ́ wọ́n ní kì í ṣe pé ọ̀rọ̀ àwọn jẹ àwọn lówó àwọn òjàn lówó wọ́n láwọn iléeṣẹ́ ológun tó jẹ àwọn lówó gan wọ́n ní àwọn ọmọ ọgbọ́n táwọn fi ń ṣe nítùbí nùbí àwọn òjì òdìjà wọ́n ní sàdédé náà rí lójú títì níkẹjà tán ti gbogbo ọ̀nà wọ́n dá ọgbọ́n mọ́tò dúró
ẹ̀yin náà ti gbọ́ ogun tán sọ akànfẹ́ ṣàlàyé ẹni Yorùbá ni torí àwọn ògbébò wọ́n dá gbọ́ mọ́tò dúró wọ́n ní kan lára àwọn ọ̀gá ọlọ́pàá ń bẹ̀ gan ní Ìkẹjà jáde pé kí ló ń ṣẹlẹ̀ sáwọn ọmọ àwọn ní constituency nuisance ń bẹ̀ wọ́n àbáwọn wo wọ́n sì rí i pé àwọn sẹ́ẹ̀lì ò lè débí ni ṣé ọkọ̀ ọlọ́run wòkè hàn wò pé helicopter yín náà ń patrol àwọn ò rí nǹkan kan lókè kí lẹ wá ṣe wọ́n ní wọ́n jẹ́ kí ọ̀gá ọlọ́pàá ìsọ̀rọ̀ obìnrin ni wọ́n ní wọ́n ẹ̀mbáràsì wọn wọ́n àràsì wọn wọ́n ní wọ́n lé wọn wọlé díẹ̀ ló kù kán náà wọn lálùbọ̀lẹ̀ wọ́n ní wọ́n wá ráàyè ṣe iṣẹ́ láabi wọn yìí wọ́n lòun náà la rí lójú kámẹ́rà lánàá mo ní ó dáa wọ́n ní nídìí èyí gbogbo ọmọ Nàìjíríà ti ń sọ wípé àwọn jẹ̀bi ó dáa ó sáàbù àwọn NEPA náà ó lè ní kíní kan tó ń fi ẹ̀sùn ká wọ́n ní gbọ́dí ọ̀rọ̀ wọ́n lẹ́ẹ̀gbọ́dí ọ̀rọ̀ ni wọ́n lélẹ̀ kí í ṣe pé bóyá wọ́n jẹ àwọn lówó wọ́n nítorí pé àwọn ò fún wọn ná mo ní abájọ táwọn ọmọ Nàìjíríà ti ń gbèsè wọn lẹ́yìn pé wọ́n bá wọn dáṣẹ̀ rí àfún wọn àti fún èèyàn ná wọn ní sọ́wọ́ àwọn ló wà níṣẹ́ bí àwọn ní ṣùgbọ́n yìí náà lẹ́bi lẹ́pà ẹ ní ẹ̀bí gidi bó ti ẹ̀jẹ̀ páwọn ò ní fọwọ́ sí wípé kí wọ́n fi kán take laws into their hands wọ́n kó gbogbo ẹ̀ wọ́n gba ọ̀dọ̀ àwọn Boko Haram lọ wọ́n jí àwọn èèyàn gbé l'Ondo l'Ọ̀ṣun l'Ọ̀yọ́ wọ́n àṣẹ bẹ́ẹ̀ wọnú gbó wọ́n àṣẹ bẹ́ẹ̀ dí pẹ̀lú àwọn Fúlàní herdsmen tó ń ṣiṣẹ́ láabi kiri ó ṣe wá já wọn tó ń ṣiṣẹ́ wọn lọ́nà ẹ̀tọ́ ọ̀tọ̀ ni pé wọ́n ń ṣiṣẹ́ wọn náà ń fiṣẹ́ wọn ní ọmọ Nàìjíríà lára NEPA náà ṣépè jù fún un NEPA náà ṣépè jù fún un kó tó kan ọlọ́pàá Nàìjíríà NEPA ìpè wọ́n bá ṣe múná lọlẹ̀ pé ó mọ̀ tẹ̀lé bọ́ bá múná dé wọ́n tún mọ́ ní up NEPA àwọn ọmọ Nàìjíríà wọ́n mọ bọ́ ṣe ń ṣépè bọ́ ṣe ń káńsù ẹ̀ àwọn náà náà mú pẹ́ńsù lọ́wọ́ àwọn náà ìrẹsà wà ń di ẹ̀ torí Yorùbá náà wọ́n sì ti lọ wọ́n bọ̀ wọ́n ní èèbò tó ṣe pẹ́ńsù náà ló ṣèrè sáà ọmọ Nàìjíríà àwọn náà ṣépè fún NEPA àwọn náà tó ń káńsù abẹ́ ìmọ̀pọ̀ ń káńsù ẹni tó bá múná dé wọ́n ní up NEPA àdúrà nù pé òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ up you pàṣẹmọ́ sí pé up awo òkè lẹ́ẹ̀mọ́ lọ nù tó bá tún ti múná lọ wáyé kò ní í dáa fún yín mọ́ ṣe múná ayé yín lọ nù àwọn kan ti ẹ̀wọ̀n wọn máa tẹ̀ bí ìgbà kan tẹ họ́ọ̀nù mọ́tò ní pápá wọn mú dé wọn tún mú lọ wọn tún pa bí ìgbà tán ra nǹkan ṣeré fún wọn ìdí ni wípé wọ́n sọ fáwọn ìwúgbò ìpìtàn sẹ́fún NEPA fúnra ọmọ Nàìjíríà náà tó máa káńsù ẹ̀ padà up NEPA wọ́n bá ti múná lọ báyìí wọ́n á tún ṣépè fún wọn wọ́n bá ti múná dé up NEPA torí ẹ̀ ìpè òjà NEPA torí ẹ̀ náà ṣe ń ráàyè ìfinamọ́ yìí torí ẹ̀ làwọn èèyàn wá sọ wípé ìjìyà tí iléeṣẹ́ ológun òfurufú fi jẹ wọ́n yẹn wọ́n ní wọ́n gbèjà àwọn mẹ̀kúnnù ni mo ní ó jọ bẹ́ẹ̀ lóòótọ́ ṣùgbọ́n ẹ má jẹ́ ká yin àwọn aráabí pẹ̀lú iṣẹ́ tán ṣe yìí o torí wọ́n lè wọ ẹni ọ́fíìsì náà nígbà tí ìṣe abẹ́ ìṣèjọba ìdí àgbọn la gbọ́ tán máa discipline àwọn èèyàn káàkiri báwọn bóyá àwọn ọmọ Nàìjíríà ó sit tight abẹ́yìn fọwọ́ sí kírú ẹ̀ máa ṣẹlẹ̀ torí wọ́n máa iṣẹ́ ní ọ́fíìsì náà ti máa ń náà yàn láyé ìdí àgbọn o níta gbangba ẹ̀yin bàbá wa tó yà wá kéré ńgbà náà adébáni wọ́n máa ń ná àwọn èèyàn gidi ni o ó sì ara mú ni o àbò ṣe kíní kan o wọ́n nígbà yẹn price control wà lọ́jà mo sì dé báyẹn láyé ìgbà Buhari alákọ̀ọ́kọ́ ológun nígbà war against indiscipline why bí kò bí owó tó fi ń ṣe kíní lọ́jà tó bá yàtọ̀ sí tàbí tó rè dára sí tó bá mú ọ wọ́n ara tó dá sára kó bí owó náà dá sára tiẹ̀ náà ẹ gbọ́ ṣé kírú ẹ̀ kúkú padà tó kú mọ̀ páwọn ológun gan-an kí àwọn àgbà páwọn kan náà wà lórí ìjọba àwọn kan náà ń ṣèjọba ṣùgbọ́n kán lò wọ́n kán máa fún àwọn èèyàn kòbókò tán bá ṣiṣẹ́ wọn déédéé pàápàá jùlọ wọn láwọn NEPA náà mo ní ṣẹlẹ̀ wá lè kó àwọn NEPA lọ́gbọ́n atótónu tí bàbá yìí ṣe ẹ̀yin NEPA lèmi wà ẹ̀yin ta lẹ́yìn wà irọ́ ẹ̀yin NEPA kọ́ ni mo wà lórí ọ̀rọ̀ náà o lórí bọ́sẹ̀ lọ ṣe wọ́n síbàṣìbò ìkò dáa ṣùgbọ́n kí NEPA náà fi lé ìkọgbọ́n kán jọ kán ṣe déédéé èyí òpó náà wọ́n ṣe ń jẹ́ bó kọ́lé kan tán ní ìsìn ìwọ ló sanwó òpó ṣé jìyà ẹ̀tọ́ àbí káwọn èèyàn kúkú máa gbé wọn lọ ilé ẹjọ́ ẹni kí la bá nílé ẹjọ́ tí ẹ̀ wàá súnyàn gan kò síbi téèyàn fẹ́ kọjú sí kẹ̀yìn sí Nàìjíríà ẹ̀rù ó máa bọ̀ ni pé ò lè rí ìdájọ́ òdodo torí ẹ̀ ní ìwà burúkú ṣe pọ̀ Nàìjíríà
bó bá ti rí èèyàn tí ń ṣe iṣẹ́ láabi gan tó bá ti wá ronú pé police station tó máa ń lọ iná wọn ẹ̀ kórìí rẹ̀ náà dàlé àbó tí ẹ̀ lè mọ́ rí justice ń bẹ nǹkan ẹyọ kan tó máa ń discourage àwọn ọmọ nàìjíríà ni kì í ṣe pé ọmọ nàìjíríà ò lóòótọ́ o ọmọ nàìjíríà ní òótọ́ ṣùgbọ́n nǹkan fẹ́ lọ bá láti sòótọ́ fún wọn ti wà discouraged. Gbogbo bó bá ṣe rí lára yẹn bá ń kọ́ sínú comment section bó ṣe rí lára tèmi mi ò fọwọ́ sí kàn máa ṣe báyìí máa take law into their hands tó rọ́jà tó bá máa wọ ọ́fíìsì yín náà yóò lágbára o. Ó rẹ̀ já kó mbẹ́ ọjà wá dé Anambra níbi tí gómìnà Anambra ìyẹn Soludo tó ti ń sọ wípé kán bá òun fi Nnamdi Kanu lẹ̀ kán gbà láàyè kán fún second chance. Nnamdi Kanu kọ́ ló ń da nǹkan rú pé agitation ló ń ṣe àwọn ẹfọ́n láàyè kó ń bá sọ̀rọ̀ kàn fojú rinjú kàn wòra àwọn eyeball to eyeball kí ló fẹ́. Nnamdi náà sì ti sọ pé bóun bá jáde báyìí gbogbo rándanràndá tí ń ṣẹlẹ̀ ní Anambra pé yóò dákẹ́jẹ́. Gbogbo àwọn ọmọ Anambra náà wá ń sọ̀rọ̀ wípé Soludo gbìyànjú wọ́n lè bò kàn pọ̀ jù ni àti wípé wọ́n ní kò sáàbò ètò ààbò mẹ́ẹ̀ wọ́n lé ara tó ká Soludo lára rẹ̀ tó ṣe ń pariwo. Ẹ gbọ́ ààrẹ Tinubu ò sì ṣe bí ẹni pé hàn rí wọn bóyá fẹ́ sọ dìgbà tí 2027 wọn mọ̀ súnmọ́lé kán lè fi negotiate ní pé wá á tú ọmọ yín lẹ̀ o kán fi tù wọ́n lójú ẹ̀rí ní táwọn ọmọ yìí wò sọ ńgbà náà wọ́n jáde ní pé kọ́lọ̀ ń jẹ́ kán rántí òbí politics wọ́n lè bẹ́ẹ̀ sọ ó lè di 2026 báyìí láti mọ́ ẹgbẹ́nu lé 2027 wọ́n fẹ́ wò bí ó ṣe rí akàn release ẹni ààrẹ Tinubu release Kanu ẹ̀kàn rí wọ́n pa òun dà ẹ dìbò fún o ẹ ṣe wọ́n gbọ́n àwọn olóṣèlú yìí wọ́n mọ àwọn èèyàn mú àwọn náà febi pọn ọmọ àwọn èèyàn àwọn náà tún máa yín díẹ̀díẹ̀ àgbàdo díẹ̀díẹ̀ náà máa yín fún wọn ẹ máa fi léyìí ẹ máa fi sokunnú fún yàtọ̀ fi ń jẹ wọ́n. Ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu Soludo ó ń ta ẹnu bá Samuel Ekpa ó tẹnu bá náà bá dé àásì àtótónu lórí ẹ̀ torí àwọn ò fi kọ́gbọ́n. When the Northern youths issued quit notice to the Igbos, I was the chairman of the Planning and Strategic Committee of Ohanes and Igbo Worldwide. We took a census of Igbos in the North. And guess what? We came to the just some estimate of about 11.7 million Igbos in the North alone. If you have a disorderly dismemberment of this country, what a chaos for this tiny place, and so on. There are other visions for the Southeast. Why couldn't you make it a livable and prosperous homeland? Why couldn't you create new prosperity? Why do we keep blaming? So let us come together. We can turn this place to be anything we want it to become. So there are alternative viewpoints. I'd like him to be part of that conversation. And I want him, the legal process, if the courts have asked for him to be released, let him be released, hand him over. Let's have a conversation. Let's have a sit down and interrogate the different views. But a whole lot of this Simon Ekpa and some of this, his band of criminals, took over and turned the thing into a killing spree. It's not it. So, release of Nnamdi Kanu for me is different from the issue of security. I separate the two. I don't link the two. Nnamdi Kanu for me is for us to have this conversation about the long-term future of Igbos, and that's a different conversation. For the criminals who are kidnappers, we've given them a olive branch. Come out, we train you, we empower you, we rehabilitate you. If you don't, we'll take you out. So, Mr. Governor, I take it then that you also make a distinction between the course that Nnamdi Kanu was pursuing and the one that Simon Ekpa is pursuing. I don't know what Simon Ekpa is pursuing. I have no idea what it is about, because I have no idea if he's pursuing any cause other than to swindle people for money. And, you know, it's become a business, because people all over the world contribute money for them, and they become super rich. So. Oh no, that's it. Mo wá wo fọ́nrán mo ní ọgbọ́n dẹ̀ pọ̀ nínú ìrìn àjò òmìnira tó yẹ ká kọ́ àtàrà àwọn arábí yìí o. Ọgbọ́n pọ̀ ńbẹ̀ o. Kì í sí gbogbo ẹ̀ náà lèyìn ó mọ̀ kó wá sórí ẹ̀rọ ayélujára o. Bá a bá wo gbogbo Ondo ibi tí ọ̀rọ̀ ti mẹ́ẹ̀
ṣe ń gbìyànjú tó tà ń pariwo lórí ẹ̀rọ ayélujára. Ẹ̀rọ ayélujára náà kò bá wa, pàápàá jùlọ ìran Yorùbá. Gbogbo nǹkan la máa ń gbé wá sórí ẹ̀rọ ayélujára. Tí ẹ̀rọ ayélujára wà fún láti bí ìgbà téèyàn bá fẹ́ ṣèkéde ṣèyìn rere, kéèyàn tẹnu mọ́ nǹkan tí mo fẹ́ rèé tó wà fún nìyẹn. Ṣùgbọ́n a ti máa ń gbàgbé ara wa, gbogbo wa náà ló bá wí o. Àtàwa tá à ń sọ̀rọ̀ àti sọ̀rọ̀sọ̀rọ̀ àti tẹ ọ̀rọ̀ àwọn kọ́mẹ́ntà. Gbogbo nǹkan la máa ń fẹ́ wá sọ lórí ẹ̀rọ ayélujára. Yorùbá ni yóò mú Fúlàní, ẹ wo Fúlàní tí wọ́n ránṣẹ́ dé tòrutòru tó de bàbá mọ́lẹ̀. Yorùbá níyàwó rẹ̀ tó lọ pé ó de bàbá mọ́lẹ̀, Fúlàní àtàwọn èèyàn rẹ̀. Ṣé mọ̀ pé wọ́n ti place ọwọ́ Fúlàní yẹn tó bá jẹ́ wípé ara àwọn tí wọ́n kò tiẹ̀ sí kí Fúlàní yẹn mọ̀ jẹ́ ara àwọn jínigbé tó fi lè mọ́ bá ṣe ń dèèyàn báyẹn yóò ti máa jíyàn gbé. Yorùbá sì tún mú kámẹ́rà, wọ́n sì kámẹ́rà rẹ̀, ó dáa wọ́n sì kámẹ́rà rẹ̀ wọ́n lè gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà kọ́ ló yẹ ká máa fi síta, ká sáré máa jù ú. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé tí ẹni jí ó dé ta tàbí kẹ́ ẹ ti ṣe ń tẹ́ ṣe tán ẹnikẹ́ni ó dáa kí n tó sọ̀rọ̀ lójú kámẹ́rà. Gbogbo nǹkan lè máa ń fẹ́ gbọ́ lójú kámẹ́rà. Nítorí ẹ̀ ni ọ̀rọ̀ dídáwó yìí ló ṣe léwu díẹ̀ lórí kámẹ́rà. Ẹ rí i pé ní tèmi máa ń sọ pé ẹjọ́ ọ̀rọ̀ owó ẹ máa fowó lọ̀ mí. Mo láìkì owó, mo sẹ́ tí ò láìkì owó. Ṣùgbọ́n ṣe rí ó léwu gan-an ni bó bá ti dọ̀rọ̀ ẹ̀dá ilé ẹ̀dá. Mo ráwọn ìyá mi kan táwọn bá mi tán ní láíláí àwọn nífẹ̀ẹ́ ran àwọn o, ẹ bá mọye táwọn ti dá àwọn ti ṣe kí èmi mo tún ṣẹ̀ ń pẹ̀tù sí àwọn lọ́kàn. Wọ́n ní Ọgbẹ́ni Bobby jọ àwọn nífẹ̀ẹ́ ran àwọn bá bá ń pè òmìnira ìgbà tó bá ń pè wọn àwọn ó dá sí àwọn ó ṣẹ̀tọ́. Ṣùgbọ́n àwọn olówó táwọn fẹ́ dá mọ́. Mo ní kí ló dé wọ́n ní àwọn ò lè káyé tán ti gbá àwọn. Mo ní ta ń gbá yín, wọ́n láwọn ò tiẹ̀ lè sọ. Mo ní ẹ̀yin náà ṣàṣìṣe. Wọ́n ní ṣe mo fẹ́ mọ́ blame àwọn ni èmi tí mo ṣẹ̀ dé lánàá yìí èmi tí mo ní rárá. Mo ní ṣùgbọ́n ibi à ń wò là ń kọjú sí, ibi à ń lọ là ń kọjú sí. Mo ní ẹni tá a bá wá sọ́jà là ń kọjú sí. Àbúrò ní Yorùbá ṣe máa ń pòwe yẹn náà, ó ní bọ́n ṣe máa ń pa ẹ̀yà ń lówe yẹn nínú comment section. Ṣé ẹ rí bàbá wa Sunday Igboho? Kì í máa sowó nìkan ni Sunday Igboho sọnù. Ìyá mi yẹn ni òótọ́ mọ̀ ni wọ́n mọ ìsá gbogbo ọ̀nà wọ́n bá yí ọ síbi ó yíyàn sọ. Mo ní rárá kò rí bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pààyàn lé Sunday Igboho. Bí bá ṣe ń sọ̀rọ̀ yìí wọ́n gbẹ́sẹ̀ nínú àkáǹtì Sunday Igboho àti gbogbo ilé rẹ̀ oríṣiríṣi nǹkan bàjẹ́ ẹ̀mí èèyàn tán gbà. Tá a wá ló lè sọ pé òun lùsì nǹkan tó Sunday Igboho? Wọ́n lóòótọ́ mọ̀ ni. Mo ní ẹni tí Ọlọ́run sì fún wa ń tà ń wojú rẹ̀ rèé o, tó ń fún ọ̀pọ̀lọpọ̀ ní agility láti continue. Mo mọ iye àwọn èèyàn tó máa sọ fún mi pé wò ó tiẹ̀ ti sú àwọn lórí ọ̀rọ̀ yìí. Ẹ mọ̀jò sú yín, ẹ mọ̀jò rẹ̀ orí ọ̀rọ̀ ti ẹ pàlàbà débi. Mo láàfi sọgbọ́n ẹ wá wo dídí àwọn aráàlú rẹ̀ báyìí tó ń rò pé òun jà fún wọn náà wá jáde. Kì í sì ṣe Soludo nìkan ni ó sọ̀rọ̀ yìí, àìmọye àwọn èèyàn ní comment section yẹn náà ń sọ. Wẹ́ẹ́ pa ń gbowó lásán ni ó ń ṣe ni ibà dáa. Akọgbọ́n lára wọn, èmi ò ní sọ̀rọ̀ ọgbọ́n tá a kọ̀ lára wọn o. Gbogbo ẹ̀ ojú kámẹ́rà kan ni wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. Mo wá wò mo ní wọ́n bá tún tiẹ̀ ní ìdí kan máa bìyàn pé wàá dáwó sí ìran rẹ̀, sí tó ló nífẹ̀ẹ́ tó gbé sórí tó mọ́ gbàdúrà sí tó mọ́ ní Yorùbá nation lógun ibà tó di dandan kan fọ́ọ̀sì ẹ wo Koiki bí ṣe máa ṣe ẹ́nájì pé ẹ̀yin ará bí sọ̀rọ̀ mi ò yé yín ni. Ṣùgbọ́n a lè bú àwọn ìyá náà tó ṣe pé nígbà tí kìíní mú wọn lára dáadáa wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn dáwó wọ́n ní wọ́n gbá wọn gan. Mo ní bí síbí ọ̀rọ̀ ìrìn àjò ṣe máa ń rí inú ẹ̀yin náà ẹ lajú yín lẹ̀ dáadáa.
ọ̀pọ̀lọpọ̀ yín ẹ bá tún ṣerú mistake yẹn lórí ìkànnì mi kálẹ̀mí náà jẹ́ ní tí mo sáré tẹ́wọ́ gba owó ni ọ̀pọ̀lọpọ̀ yín ti ń fowó lọ̀ mí kí n wá kówó yín ẹlẹ́ẹ̀trọ́sì mi débẹ̀ kò dáa mo lẹ́ẹ̀trọ́sì mi kí n wá ní kí àsìkò níní ìdí owó wá dé bá àsìkò tẹ́ ń kówó fún mi tẹ́ ń fowó lọ̀ mí ó tẹ̀ jẹ́ pé owó pásẹ́nà abílẹ̀ ń fi lọ̀ mí o mo sì mọ̀ pé bẹ́ẹ̀ náà bá gbé gbà pé ẹ wo for this cause ẹ̀yin tèmi ó yẹ jẹ́ àdá ẹ báyìí o àwa náà fẹ́ fọsọwọ́ kúdúrú sí ọ̀rọ̀ ìrìn àjò òmìnira wa yìí o mo mọ̀ pé gbogbo yín lẹ́ẹ̀dá ṣùgbọ́n ẹ mọ́ wọn ò ní í ṣe o torí ẹ̀ mo sì mọ̀ ní ẹ ń bá ní tó fẹ́ ṣe lọ́rọ̀ owó ẹ lọ sọ́dọ̀ brọ́dà wa àwọn ọ̀gá wa ẹ lọ fún wọn àwọn tẹ́ ẹ trust nìyẹn ọ̀pọ̀lọpọ̀ yín náà ibi tí ò yẹ kí àwọn tẹ́ ẹ trust tán torí pé everybody ti ń pariwo ojú ò bá ní sàn mélòó ló wá kù nù wọn sí kò yẹ ẹ mọ́ dèbí o wá ní ẹ fẹ́ fowó lọ mí ẹ lọ sọ́dọ̀ white lion àwọn ọmọ bá ṣe ń ṣe ọ̀rọ̀ làwa mọ̀ sọ nígbà àgbọ̀ndé gbogbo bá ṣe mọ́nẹ́jì owó àwọn ọ̀gbọ̀ndé bẹ́ẹ̀ ọgbọ́n tí mo fẹ́ ká kọ́ ń bẹ̀rẹ̀ bó làwọn ọ̀tá wọ́n ṣe ń wo gbogbo orí kámẹ́rà láti ń ṣe bó làwọn ọ̀tá ṣe ń wo gbogbo kìíní wọ́n ẹgbẹ́ wọn kàn dé owó náà ń kó jẹ kúra wọ́n ń dáwó fúnra wọn ni wọ́n nífẹ̀ẹ́ ṣe ara wọn nǹkan kan wà lè sì jáde òmìnira láìsòwò ń bẹ̀ ṣùgbọ́n kò dáa lójú kámẹ́rà o ẹ ń bá wá ti ọ̀rọ̀ sí ń lẹ́nu lójú kámẹ́rà ìbáàsí inú comment section ìbáàsí pópè wọlé kí wá lọ́nà àbáyọ sìn ẹ jẹ́ ká dáwó ó mọ ìgbà táwọn Yorùbá world media máa ń ṣèpàdé nínú Zoom tí ò ti sí lójú kámẹ́rà wọn ọ̀pọ̀lọpọ̀ wọn mọ ọ̀dọ́ Koiki Media wọn mọ ibi tán lè lọ o èmi ò ní dáhùn bẹ́ẹ̀ bá wá bí mi lórí ọ̀rọ̀ owó ní ìsìn ẹ lọ sọ́dọ̀ Koiki kò ní ìdíkẹ́ wà lójú kámẹ́rà báwo la ṣe wá fẹ́ da ẹ jẹ́ àbútí láwọn èèyàn tán láwọn fẹ́ project kan tá a fẹ́ ṣe ń gbà náà tán ní ẹ jẹ́ kájọ dáwó pọ̀ mo yà ń dá project mi ṣe kì í ṣègbéraga àwọn nǹkan kan wà tí ò yẹ kó máa dojú kámẹ́rà ó ní tọ̀rọ̀ tí kìíní ìtàn wá ń sọ̀rọ̀ senate-Natasha ní ìsìn wọ́n wá ń castigate ẹ̀ òun sì lóun jàjà Nnamdi Kanu tó jà ló ń gbé níbi tó ti ń jà ẹ wá wo ṣẹ́ báyìí ó dá àdúrà tiwa ni kán sáà fi Nnamdi Kanu ńlẹ̀ wọ́n bá ti fi Nnamdi Kanu ńlẹ̀ ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹlẹ́wà disappointed ẹ mọ́ wà disappointed o ẹni tó yẹ kó kọ́kọ́ wà disappointed ní Sunday Igboho tá a bá ń wá àyàn tó yẹ kó kọ́kọ́ wà disappointed ìwò tí ẹ ti sú mi àwọn ọmọ Yorùbá yìí gan-an ṣé Sunday Igboho ni ò lówó tó tó ni àbí ni ò mọ̀ èèyàn Nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ àwa tá a sì ń pariwo tẹ́lẹ̀ púpọ̀ nínú wa bá a bá nírú owó tó ní tá a bá mọ irú èèyàn tán tó ní ọ̀pọ̀lọpọ̀ wa lè mọ́ dédì ìjà òmìnira ẹ̀mọ́ táàmù ní kí náà ń pariwo náà ń pa mẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa ìfẹ́ ẹ̀ràn wa la ní o ta gbogbo tó bá nífẹ̀ẹ́ ẹ̀ràn rẹ sí o ní ó dìfà action rẹ fún ìfẹ́ ẹ̀ràn rẹ yóò dáa fún gbogbo wa o àlàyé mi ò kún tó mi ò mọ̀ bí mo ṣe lè ṣe Ọlọ́run ó bá fi yé ó dá o ẹjẹ́ wá tẹ̀ iwájú wọ́n ní nínú ìròyìn tá a ti wá mọ̀ mú wá ní ìsìn a wà dọ́dọ̀ Fubara Wike níbi tá a ti ń gbọ́ tán ni wọ́n ti kọ lẹ́tà sí Ọ̀gbẹ́ni Fubara wípé gross misconduct ìbò iná ní mọ́hálé táàmù fọ́nrán méjì kan wá fún yín lórí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ impeach gómìnà wọn impeach lẹ́tà tí Rivers State House of Assembly lábẹ́ ìdarí Anwule òní Mr. Speaker wọn tó sì jẹ́ ti Wike ni wọ́n náà ti sọ wípé gross misconduct reckless and unconstitutional expenditure of public funds contrary to section wọ́n sábẹ̀rẹ̀ sí sọ àti wọ́n tún ní ẹlẹ́ẹ̀kejì wọ́n ní ó ń gba àwọn èèyàn síṣẹ́ ó ń yan commissioner láìsí tàwọn bẹ́ẹ̀ lẹ́ẹ̀kẹta wọ́n ní
kò recognize àwọn làwọn náà ò sì recognize ṣùgbọ́n àwọn lọ́ọ̀yà tí wọ́n ń sọ̀rọ̀ báyìí wọ́n tó mọ ìtumọ̀ ìdájọ́ tí Supreme Court ṣe wọ́n ní ilé ìgbìmọ̀ asòfin lábẹ́ ìṣèjọba Rivers báyìí ilé ìgbìmọ̀ asòfin ti àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin Wike wọ́n ní wọ́n lẹ́tọ̀ọ́ láti impeach Fubara pẹ̀lú ẹ̀ṣẹ̀ tó dá tán ló dá nígbà tí àwọn náà defect tí Supreme Court ti dájọ́ wọ́n ní lẹ́yìn tí Supreme Court dájọ́ wọ́n ní tó bá wá sí ìwà tàbí tó tún ná owó Rivers láì jẹ́ kán mọ̀ wọ́n ní ìyẹn nìkan ni wọ́n lè fi gbé impeachment letter lọ sọ́dọ̀ ẹ̀ wọ́n ní ìsìn eléyìí tán sìn wọ́n ló tiẹ̀ ti fast jù wọ́n ní àṣehàn sí ìwà wọ́n ní Fubara gan kó wọn síta bí ọmọ ọjọ́ mẹ́jọ ó ti lọ sí ilé ìgbìmọ̀ asòfin lẹ́ẹ̀mejì alákọ̀ọ́kọ́ ẹ tilẹ̀kùn mọ́ ẹlẹ́ẹ̀kejì ẹ dáhùn sí lẹ́tà rẹ̀ wọ́n ló ti gbé ìgbésẹ̀ àlàáfíà wọ́n ló wá ń jọ bí ẹni pé àwọn gangan náà fẹ́ mọ̀ sí Fubara mọ́gìrì lọ́ọ̀yà ìwà ń sọ wípé Fubara sì lágbára o láti resist gbogbo impeachment tàn gbé bọ̀ bàbá kò ń bẹ́ẹ̀ á mú fọ́nrán rẹ̀ wá fún yín ní ìsìn á tún wá dọ́dọ̀ ìkànnà àwọn àgbààgbà wọn ní Niger Delta tó náà sọ̀rọ̀ sí Wike ó ní òpùrọ́ gidi ni Wike pé pathological liar ni ó sọ àwọn ọ̀rọ̀ tó pa ẹnu mi kọ́lẹ̀ ti gbẹ́ bá ń tẹ́sí ilé agbára ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn. Yes, there was a man who said, oh, APC was a cancer, PDP malaria. At the end of the day, because of perfidy, because of his attitude as a merchant, he betrayed the party for ministerial appointment. He went to the council. We all know that Wike is a pathological liar. He strives in lying. And that lying is what he has been doing from his family to date. Now, if somebody has this record of history, who has been betraying a traitor, who has been betraying people, a traitor who has been marched, he has gone to Tinubu. Tinubu should be very, very careful. Wike has destroyed the relationship between Tinubu and the North. He has destroyed the relationship between Tinubu and the Igbos. He has now destroyed the relationship between Tinubu and the Niger Delta because of his lies. He was the person who did not obey Tinubu's mediation advice. Sim obeyed by withdrawing his case from the court. It's like two persons having gun. You ask them to drop gun. One did not drop gun. One dropped gun. I used the gun to shoot the other one. That is what is played out. Wike absorbed the commissioners that we are supposed to, who resigned on their own, because the president asked him to take them back. He did. He took them back, and the poverty in them, the things they have in them, made them to leave. He complied with almost all the 8 points. But we are caught to say, don't do this, because it will affect you. It will affect the state. Today, what we advise him that you don't take, it's affecting him and it's affecting the state. So I would say, Charles, that the impeachment process is coming a little too early, because we just had the judgment of the Supreme Court some couple of weeks ago, and there has been attempts by the governor. He had actually stated that he was going to abide by that judgment in its entirety, and there are some moves to have this matter settled amicably. And I had always thought that probably with the failure of the president to bring this nerves, to calm these nerves, there should have been the intervention of the Supreme Court that would be a little more amenable to settlement, to amicable settlement. These people are kinsmen. These are political bedfellows as well, even though they turned out to be strange, but between Fubara and Wike, they are the best of friends, and tomorrow is another day. And I'm sure there's that part of willingness, that inclination to willingness, which has been displayed to a large extent, particularly by the governor. Even on the other side, where you are getting some bit of hostility, we also remember that some members of the House had indicated that, well, anything that will settle this matter will settle it for good. One of the problems we have with our constitutional framework is the fact that people read it upside down, probably because we're not very familiar with their constitutional systems. Coming from the Supreme Court in the manner that we did, and the matters did, I think the first thing that should have taken place is a referendum. But you go to some pundits and they tell you that there's nothing like a referendum in our constitution. Well, I mean, gbọ́ àṣírí o referendum wà nínú constitution Nàìjíríà bí gbogbo àwọn èèyàn ṣe ń tẹnu àbùkù òlù tó. àṣé referendum wà ń bẹ́ẹ̀ náà lẹ́ti gbọ́ lẹ́nu lọ́ọ̀yà yìí o wípé referendum wà nínú constitution Nàìjíríà ṣùgbọ́n wọ́n kọ̀ wọ́n dí ojú bẹ̀ wọ́n tilẹ̀kùn bẹ̀ pa wọ́n ju kọ́kọ́rọ́ rẹ̀ pamọ́ wọn jẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ̀ pé referendum wà èèyàn lè ṣe referendum tí nǹkan ò bá tí ò bá tẹ̀yàn lọ́rùn pé ó dáwọ́ àwa ti constituency yìí àwa àràn yìí o
bóyá gbogbo Yorùbá ni a fẹ́ ṣe referendum o ṣùgbọ́n nígbà táwọn tó ń ṣe tó jẹ́ lawmaker alẹ́ Yorùbá gan-an tá a sọ̀rọ̀ débẹ̀ rí referendum wà nínú constitution Nàìjíríà àṣírí ìtú níbi tá a ti ń sọ̀rọ̀ Wike àti Fubara ẹ jẹ́ á gbọ́rọ̀ wájú sí nípa agbára tí Fubara ní láti má lè jẹ́ kí wọ́n impeach òun. But the important thing to note is that a lot of the grounds of the allegations, if you want me to take a step further in that direction, a lot of those grounds are not grounds that are viable because those grounds that were covered then by orders of court, by court proceedings, by judicial intervention. And for we lawyers, we know that the rule of least pendants apply. So that you cannot hold him responsible for things that happened maybe as a result of an order of court, for instance, that he abandoned the House of Assembly, that he did not consult them and all that. The matter over their defection was in court. The doctrine of least pendants will apply to nullify those grounds because anything that should go the way of impeachment must be something that started from the date the judgment of the Supreme Court was delivered. Because all these issues they raise as grounds of impeachment upon which it notices of gross misconduct. But remember, Charles, they use the word gross. We have matters that were pending, went through the courts, went through the appeal process and all that until it got to the Supreme Court, which is the apex court, and they were determined. Well, you cannot hold the governor responsible for that. For instance, in one aspect of the judgment of the Supreme Court said that the governor was the person that collapsed the building of the House of Assembly. And he should pay the sum of 10 million naira. Will you hold the governor responsible for that on the basis of that judgment? Was the governor arraigned? Did he go through the process of arraignment, through the process of plea? As we know internationally, it's covered under international law very, very well. So you cannot rightly pronounce that because the Supreme Court said so. He was never tried by the Supreme Court. By the way, the immunity clause is still covering him. So that statement by the Supreme Court is not one you can hold on to or hang on to tenaciously and use that as a ground of impeachment. The grounds upon which the notice was served on him will be properly looked into, to be looked against the backdrop of the doctrine of least pendants, which I earlier alluded to, and of course the issue of the competence of the House itself to impeach him. What weight should be given to the Supreme Court judgment, whether its decision that they are the authentic members of the House of Assembly is one that is a final decision and part of the subject matter of appeal, or one that should be treated as an obiter dictum. But I look at it through all, and I think that the governor has very solid grounds to resist this attempt to push him out of office. He has very solid grounds. It depends on his manner of presentation and, of course, the procedures, the 8-point procedures that must be followed. They are not an easy task at all. It's a very uphill task for anybody to dispense with. The provisions of Section 188 are provisions that are mandatory, and these procedures, these steps must be taken one after the other. You cannot jump one particular one. You cannot jump the needle from one to the other. So it's something that must be followed in the democratic sense. But the point to be made also, Charles, is that I think we all have a duty to preserve the constitutional framework which everybody fought to put on ground, and also to ensure that our democratic traditions are well settled and well settled with precedent. We have a situation here which I consider rather very awkward, and it boils down to the people of Rivers State. Nobody's considering them at all, and they are holding the bad end of the stick in. Ó dẹ̀ káàbọ̀ padà ẹja wá sáré dé Ọ̀yọ́ báyìí o níbi tá a ti sọ fún yín pé Aláàfin tuntun Ọ̀wọ̀ Adé ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ̀ Adé wọ́n ní wọ́n ti fi léde báyìí nípa àwọn àfojúsùn rẹ̀ lórí àlééfà mo ló dáa bẹ́ẹ̀ ọba àkọ́kọ́ tèmi ó kọ́kọ́ rí tán ní àfojúsùn mẹ́mọ́ tán ní kí náà máa ń pè kí lóyìnbó máa ń pè náà tán ní program fáwọn ọmọ ìlú wọn bóyá ọdọọdún náà wà máa yẹ̀wò náà máa gbé yẹ̀wò. Àtẹ̀jáde kan tí Bọ̀dé Dúrójayé tí í ṣe adarí ìkéde àti polongo fún ọba Ọ̀wọ̀ Adé fi síta fáwọn akọ̀ròyìn òun náà lélẹ́yìí o. Wọ́n ní ọba Ọ̀wọ̀ Adé ní ọ̀kan pàtàkì lára àwọn àkànṣe iṣẹ́ tí àwọn máa ṣe lórí ìtẹ́ ní láti rí dájú pé àwọn ọ̀dọ́ tó ń fi ẹsẹ̀ gbálẹ̀ kiri lẹ́yìn tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde láìríṣẹ́ yóò kúrò ní ẹgbẹ́ aláìní. Bákan náà ni kábíyèsí tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé òun yóò ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ ọwọ́ fún àwọn ọ̀dọ́. Mo ní good. Ṣùgbọ́n káwọn olóṣèlú sáà mọ́ bínú torí ẹni bá ti fẹ́ gba sí olóṣèlú ṣe wọ́n mọ̀ ń rí gẹ́gẹ́ bí competitor ni o. Aláàfin tún fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ jáde kan tí wọ́n ti kẹ́kọ̀ọ́ gboyè BSc àti HND yóò rí ìrànlọ́wọ́ gbà láti kọ́ nípa ààbò orí ìtàkùn ayélujára ìyẹn cyber security, ibi tí bàbá ṣe bàbá ni bàbá fẹ́ tún máa kọ́ àwọn èèyàn, wọ́n fẹ́ máa model àwọn èèyàn kí wọ́n lè ní àǹfààní láti lọ sí òkè òkun. My God. Aláàfin Ọ̀wọ̀ Adé fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé òun yóò tẹ̀síwájú
níbi tí aláàfin àná ọba adéyẹmí ti ṣíwọ́ iṣẹ́ fún ìdàgbàsókè ọdún ṣàngó àti ọ̀rànmíyàn. Wọ́n láwọn ó gbé àṣà àti ṣe lárugẹ. Àwọn ò mọ tí ń jẹ́ ẹ̀sìn àjèjì táwọn ò mùsùlùmí láwọn, ṣùgbọ́n àwọn ò gbé àṣà ìlú àwọn lárugẹ tó fà wọ́n ìjọba. Wọ́n ní bákan náà ni àtẹ̀jáde náà tọ́ka sí wípé àwọn opó yóò rí ìrànlọ́wọ́ gbà fún ìgbé ayé ìrọ̀rùn, ìdàgbàsókè ètò ìlera. Bàbá tó tiẹ̀ ti ń ra àwọn nǹkan ètò ìlera wọ̀lú wọ́n fi ránṣẹ́ kọjá ṣáájú. Gbogbo wa la rí picture yẹn, fídíò yẹn, gbogbo àwọn wheelchair, bẹ́ẹ̀dì hospital. Talk and do. Wọ́n tiẹ̀ ti do kan tó talk, do and talk làwọn. Wọ́n ti kọ́kọ́ ṣe kan tó wá máa sọ. Ọba Wádé yóò tún rí dájú wípé gbogbo àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé ìlú Ọ̀yọ́ tí wọ́n ti kó lọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì láti ọdún 1895 ni yóò di dídá padà. Ó fi kún pé àwọn ìṣẹ̀ǹbáyé náà yóò padà pẹ̀lú èrè owó gẹ́gẹ́ bí ó ṣe ń ṣe ìlérí láti bẹ àwọn àgbékalẹ̀ ohun àtijọ́ wò. Yóò dáa fún bàbá wa, yóò yẹ̀yìn, kò ní yẹ̀ ẹ́ lẹ́. Èdùmàrè yóò fún yín ṣe àwọn tó tẹ̀lẹ̀ dò, àwọn náà fún yín ṣe. Wọ́n gbà àníyàn ni, ṣùgbọ́n wọ́n jẹ́ ó ṣe é ṣe láṣẹ Ọlọ́run. Ó rẹ̀ já kó ń bẹ́ owó ẹja wá dé ọ̀dọ̀ Natasha níbi tí ó ti sọ̀rọ̀ sókè wípé ilé awo bí ilé awo tí ọ̀gbẹ̀rì ò gbọ́dọ̀ wọ̀ ní ilé ìgbìmọ̀ asòfin. Sẹ́nitọ́ Natasha Akpoti-Uduaghan tó ń sojú ẹkùn ìdìbò àárín gbùngbùn Kogi ti ṣàpèjúwe ilé asòfin àgbà gẹ́gẹ́ bí ilé ẹgbẹ́ òkùnkùn. Natasha ṣàpèjúwe ilé asòfin àgbà lásìkò tó ń bá BBC sọ̀rọ̀ lórí àwọn ìdojúkọ rẹ̀. Asòfin àgbà náà ó lóun jẹ́rìí sí pé asòfin àgbà ń jẹ́rìí sí pé òun ní ìrírí pé àpàbí ò fẹ́ ń ṣe sóhun sẹ́, ó fi lọ́n wàrà sí òun sẹ́ tó sì mọ̀ pé òun ti wà lé ọkọ. Ó ṣàlàyé pé ẹ̀rù ló ń ba ọ̀pọ̀ asòfin láti sọ̀rọ̀, pé torí tán bá sọ̀rọ̀ ibi tán ti ń jẹ wọn ló dínú tí wọn ò fi lè sọ èrò ọkàn wọn nítorí kán má bàa gbẹ̀san lára wọn. Ó lóun ni wọ́n fẹ́ gbẹ̀san, òun ò sì ràn, wọ́n fẹ́ gbẹ̀san lára òun. Bí ẹ ò bá gbàgbé, ilé asòfin àgbà ti ní kí asòfin Natasha kó lọ́ọ́ rọ́kún sílé fún oṣù 6. Ó ní kò sí TV ṣèyàn, ó ní òun faramọ́, ó ní ṣùgbọ́n wọn lè gba òdodo àti òótọ́ lẹ́nu òun. Àwọn èèyàn wá ń sọ fún pé àkúyẹ kí Natasha ti mọ grant interview káàkiri. Mo lélẹ̀ yóò ju interview 1 minute lọ, ó sì sọ tó wà nù rẹ̀ ni. Àdìkan tó wá mú sí ó ní bí ilé ẹgbẹ́ òkùnkùn ni, ó ní awo ni wọ́tọ̀ ìwọ ọ̀gbẹ̀rì tán máa ń fojú ọ̀gbẹ̀rì wò tán expect pé kó mọ́ ṣe bí tàwọn, tó bá ti ṣe bí tiwọn wọ́n ní tiẹ̀ bọ̀ ọ̀nù. Ẹ jẹ́ sáré fi ìròyìn kún ẹjọ́ torí bá ṣe ń kàròyìn ní mo rántí rẹ̀ àyà ọ̀ràn ti fi sí níbi tá a ti gbọ́ tán ní Dangote ó fẹ́ lọ sí seaport sílẹ̀ sí free trade zone wọn lógùn state. Mo ní sọ ní free trade zone lógùn state wọ́n ní bọ́ọ̀dù yìí síbọ̀ náà ló kànú ròyìn lọ́jọ́ sí pé ńgbà tàmósùn wà ń bẹ́ẹ̀ pé àwọn Chinese kan fẹ́ wá ṣe kinní síbẹ̀, wọ́n fẹ́ wá invest síbẹ̀ tó dá wàhálà alẹ́ tí ó fẹ́ dojú ti Nàìjíríà internationally, tí iléeṣẹ́ Chinese kan tó lọ sí ìsì aeroplane Nàìjíríà ní France. Wọ́n ní ṣé mo ti gbàgbé ni, mo lóòótọ́ ni mi ti gbàgbé, owó ni mọ̀mọ́ rántí. Wọ́n ní ìsìn wọ́n ní Dangote ti wá gbabẹ̀ lọ. Wọ́n ní ààrẹ iléeṣẹ́ Dangote Aliko Dangote àti gómìnà àná ìpínlẹ̀ Ògùn Ìbíkúnlé Amósùn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀pọ̀ ọ̀rọ̀ sí ara wọn lórí iléeṣẹ́ sìmẹ́ǹtì tó wà ní Ìtòrí. Dangote fẹ̀sùn kan gómìnà àná nípínlẹ̀ Ògùn Ìbíkúnlé Amósùn pé ó wó iléeṣẹ́ sìmẹ́ǹtì rẹ̀ méjì tó wà ní agbègbè Ìtòrí níjọba ìbílẹ̀ Ìwékòró nípínlẹ̀ náà. Dangote ní èyí ló fà á tó ń fi mú ìdádúró bá okòwò òun títí tí gómìnà Dàpọ̀ Abíọ́dún fi gba ìjọba. Ọ̀rọ̀ yìí ló jáde lásìkò tí Dangote ṣe àbẹ̀wò sí gómìnà Abíọ́dún ní Abẹ́òkúta o. Ibẹ̀ ló ti sọ fún Abíọ́dún pé ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ náà wó iléeṣẹ́ sìmẹ́ǹtì òun lẹ́sùn wípé òun fẹ́ wá dókòwò l'Abẹ́òkúta òun lè ran àwọn ẹkọ́nọ́mì Ògùn lọ́wọ́. Nígbà kejì tí a tún bẹ̀rẹ̀ sí ní máa kọ́ ó tún dáwó, èyí ló jẹ́ ká dúró, ṣùgbọ́n báyìí à ń padà nítorí ọmọ ìyá mi Dàpọ̀ Abíọ́dún. Mo ní ṣé bọ̀dá Dàpọ̀ ti di Fúlàní ni. Ó ní iléeṣẹ́ táwọn fẹ́ bẹ̀rẹ̀ yóò sọ ìpínlẹ̀ Ògùn di iléeṣẹ́ tó ń pèsè sìmẹ́ǹtì jùlọ ní gbogbo Nàìjíríà o. Ó ní àpapọ̀ sìmẹ́ǹtì mílíọ̀nù 6 làwọn ò mọ̀ pòdúsì lọ́dún. Ẹni kí Dangote mú ẹ̀rí rẹ̀ jáde, irọ́ ló ń pa.
bọ̀dá Amosun náà sọ̀rọ̀ pé kó má bọ̀ ń lójú jẹ́ nígbà tí bọ̀dá Ìbíkúnlé Amosun tán fèsì sí ọ̀rọ̀ tí Dangote sọ wọ́n ní kó mú ẹ̀rí jáde pé irọ́ ló ń pa máwọn nínú àtẹ̀jáde tí agbẹnusọ rẹ̀ Lánrè Akínwálé buwọ́lù fún àwọn akọ̀ròyìn Amosun ní tó bá dá Dangote lójú pé òtítọ́ ọ̀rọ̀ ló ń sọ pé kó fi ìwé àṣẹ ìjọba láti kọ́ iléeṣẹ́ náà hàn àwọn aráàlú pé só ní ìwé àṣẹ ìjọba ṣé wàá fẹ́ mọ́ gun àwọn gàràgàrà nítorí àwọn kan ti ń bú Amosun o gbogbo àná la sì ń sọ wípé a lè gbà kí Fúlàní wa máa fọwọ́ lálẹ̀ fún wa tẹ́lẹ̀ gan orò kan máa fún un ní tèkó ibi tó ń kọ́ rìfánẹ́rì sí lẹ́kọ̀ọ́ orò kan máa fún un lọ́fẹ̀ẹ́ ni mo sì lérò wípé wọ́n ta ilẹ̀ yẹn fún ni àbọ̀n líìsì ẹ̀ gan wọ́n yí talẹ̀ rìfánẹ́rì wọ́n máa ń líìsì ẹ̀ ni o mo lérò pé wọ́n líìsì ẹ̀ fún ni yọ́ọ́ máa sanwó kó wọ́n ní ó ti di ogún òun ajẹmọ́nú Yorùbá ní gbogbo ogun wọn wọ́n ń tanra wọn ni àádọ́mìnira wa èmi láìkí n Amosun ṣe o ó ní kó mú ìwé wípé wọ́n ti ẹ̀ kọ́kọ́ àpúrúfù ilẹ̀ fóun tó ṣe lọ mọ́ ọkọ́ símẹ́ǹtì síbẹ̀ ẹ wàá mọ òrùpẹ́ ilẹ̀ ní gbogbo ilẹ̀ ó ní mo máa dúró láti gbọ́ lẹ́nu rẹ̀ ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ láti sọ pé kì í ṣe gbogbo ọmọ Nàìjíríà ni èèyàn lè dúnkòkò mọ́ o ẹ̀yin náà wà lórí àlefa nígbà náà kíra sọ̀rọ̀ gómìnà tẹ́lẹ̀ náà tún rántí ọ̀rọ̀ tí Dangote sọ lásìkò tó ń sí iléeṣẹ́ sìmẹ́ǹtì rẹ̀ tó wà ní Ìbàṣì ó ní Ìbàṣì àbí Ìbàfò tó wà ní Ìbàṣì ó ní Dangote kan sára sí ìṣèjọba òun fún bí òun ṣe jẹ́ kí iléeṣẹ́ náà wáyé tó sì tún nàka àbùkù sí ìjọba àná ẹ bá mọ̀ páwọn ará bíi náà gbogbo nǹkan náà máa fi play politics wo bọ̀dá Ìbíkúnlé yóò dáa fún yín tó bá tiẹ̀ ti jẹ ọ̀rọ̀ tó bá tiẹ̀ ti ń jẹ mọ́ ọ̀rọ̀ Fúlàní àbí nǹkan kan ẹ̀yin ọmọ Yorùbá láwo ta á mọ̀ retí ká tó sọ ọ̀rọ̀ ká tó mọ ibi tá a wà ṣùgbọ́n until now ẹ̀yin ọmọ Yorùbá láwà ẹ wà lè wà mọ́ fọwọ́ lálẹ̀ fún akẹ́rù pé ẹ̀kan lè gbalẹ̀ pé ẹ ti tó tán pé ẹ̀kan lè wá gbalẹ̀ èèyàn mélòó ni ọmọ Yorùbá ló ń lọ ń gbadúrú ilẹ̀ yẹn nílẹ̀ kínní nílẹ̀ Haúsá wọ́n rà bíi mentality pọ̀ náà ní Nàìjíríà kò náà fi hàn operate o abẹ́rẹ́ rí tí wọ́n ní Sultan náà ń fọwọ́ lálẹ̀ sí tó tún rán ìkan náà máa lé Yorùbá tó ń fọwọ́ lálẹ̀ pé Sultan láìkí tí wọ́n ṣe torí pé wọ́n jẹ́ kí sàríà ní wò tán Ọlọ́run ó fi sàríà yín dà yín láàmú. ó dá nígbà yìí ẹjẹ́ sáré dé ilé ẹjọ́ o níbi tí ìgbẹ́jọ́ Tìmílẹ́yìn tó pa ọmọbìnrin lọ́jọ́sí girlfriend ẹ̀ tó ti bẹ̀rẹ̀ ẹjá gbọ́rọ̀ lẹ́nu agbẹjọ́rò rẹ̀ ní pápápá. We are very satisfied. The witnesses gave relevant and vital information as to what transpired. So we hope that at the end of the day, justice will be done. At this stage, it's too early to determine on which side the pendulum swings. We have just started today, and we thank God for the success recorded today. The prosecution was able to call 3 witnesses, and we played our own part by examining the witnesses, and tomorrow we are continuing. ẹjẹ́ kò mẹ́ ilé ìdámọ̀ fi káde wo rẹ̀ lẹ́ni ìsìn ẹjẹ́ dé ọ̀dọ̀ ṣòwò rẹ̀ tó tẹ̀lé ọmọ kọ́pà yẹn lọ sí kìnní lánàá kí ló wá dé tí wọ́n jẹ wọn níhò kí ló dé tí àwọn tán lọ bá tán fìwé pé ọmọ kọ́pà tó tán sá lọ ṣòwò rẹ̀ ó yá ẹnu rẹ̀ ló ti dùn bá a gbóhùn sókè bá a gbé sáfẹ́fẹ́. We accompanied her because we heard very late last night that she was summoned, and the summon did not include any explanation as to why she was summoned or what she did wrong. So, yeah, we did because we've seen threats against her. We've seen people calling her names, shaming her. And we decided that for her safety, for clarification, and for the public to know what she did wrong, we should accompany her. That's why we went there. And when we arrived there, the person who invited her had not showed up at work at 10:30 a.m. She was supposed to be there at 10 o'clock. And we waited for about an hour. Nobody showed up. But apparently, they absconded. They didn't wait for us, and they never showed up. So when we waited, we got her on the phone, and she said she was at the state secretariat and that she should wait. We waited a little bit longer and called her back, and several times, because we were accompanied with about 3 lawyers, myself, the youth corps member who was invited, and she never picked her phone, and we just left, leaving her a message to feel free to call us back when they are willing and ready to discuss what she did wrong.
there's a difference between their interest in people speaking truth to power and the charade that they are planning. There's no regime in recent history that has victimized young people like the Tinubu regime. You saw what they did to underage kids who were charged for treason last year. I mean, was it 2024 after the August protests? You saw what they're doing with the Cybercrime Act, victimizing, arresting, harassing young people. And they have a whole army of influencers who harass, who cancel out people who are opposed to the president or his policies. And that's exactly what happened to this young lady. So the youth conference that they set up a committee for is not a conference for young people. It's a conference for the Association of Friends of the President and his son, I would think. Lady who was the local government inspector the person who was the local government inspector, the LGI who invited her, is a female, but we never met her. They said she has a deputy. We also met the lady who apparently called her on the phone and lambasted her and threatened. But we opted not to engage with her because by the time we got there, she was very sober. I think they realized what they were up against. So there was no point. We focused on the business of the which was to meet the LGI, the local government inspector of the NYSC, who we believe absconded because she knew that this was not going to be a very nice Monday. Then, with regards to the discipline they're talking about in the NYSC, there's no point of the NYSC Act that says that Nigerians cannot complain if they are facing hardship. President Tinubu had announced that the corpers are supposed to receive 77,000 naira per month after he increased salaries of workers, even though that is peonage, it's too small. But these corpers are still receiving 33,000 naira a month. To claim that there's one NYSC Act or discipline that says you can't complain, you can't say that things are terrible, it's just, as you know, an attempt to silence her. The NYSC Act, which is a decree promulgated in 1973 and amended by several military people, cannot supersede what is known universally as the right to free speech. She's expressing herself freely as guaranteed by international instruments. I don't generally like to refer to the Nigerian Constitution because that's an illegitimate document promulgated by the military. And that's not the people's document. I've always said that on your shows. But, she has her fundamental rights to complain. And you can't, as it's normally said in Nigeria's general parlance, that you can't beat a baby up and ask the baby not to cry or pay. Ibi tí Sowore parí ẹ̀ sí gangan ló dáa jù pé bó lẹ́sìn yín ọmọ kékeré lè kanna torí pé ojú ọmọ ike ẹ wà ní ọmọ ké bẹ́ẹ̀ fọwọ́ bò lẹ́nu jù bẹ́ẹ̀ lọ yóò ké ẹ̀yin lẹ yín àwọn ọmọ ilé kanna ẹ wá ní kán mọ́ ké síta wọ́n ké o kí ló dé tẹ́ ẹ fi ẹ̀kúnwó lọ̀ wọ́n ẹ̀bẹ́ yìí náà lẹ́ni ẹ fi ẹ̀kúnwó kún owó wọn dídá yìí ẹ̀ tí ì san ẹ wá ní kán mọ́ pariwo èló gan lowó òun tẹ́ ẹ fi ṣẹ̀kúnwó òun gan kí ló jọ yín lójú èló làwọn òṣìṣẹ́ yín gbà Nàìjíríà ojú ògbà yín tì. ó dáa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run owó tẹ́ ẹ gbọ́ nínú ìròyìn lónìí kí ni allegedly and reportedly bẹ́ẹ̀ tẹ́ ẹ bá rí ìròyìn míì nù tòní náà tá a mọ déètì ẹ̀ ṣùgbọ́n tá a mẹ́rin ẹ̀ wá ẹjọ́ ẹ máa já wa sí torí ẹ̀ la ṣe ń pe ìròyìn tiwa ní reportedly and allegedly yóò dáa fún gbogbo wa ibà ìròyìn náà ni o ibà gbé wọn débẹ̀ sí mo gbé yín débẹ̀ ń bá gbé yín débẹ̀ mọ́ bá ń fi ránṣẹ́ sàn olólùfẹ́ yín àfúrẹ́ pàdé lọ́la láti ọlọ́run ìdùnnú rẹ̀ bá pín kókálé kókápọ̀ ìmọ̀ràn yín náà sí kókó nù kọ́mẹ́sẹ̀ sàn àwọn àmọ́ yẹ̀yẹ́ àṣìṣe ń bí ni wa ìtìjú bá bá ṣàṣìṣe á padà wà á sọ náà lẹ́tí rí àti fi àpẹẹrẹ lélẹ̀ lónìí nù mọ̀jẹ̀ kan gba òmìnira lọ́wọ́ rẹ o mọ̀jẹ̀ kan fi sátidé gba Sunday lọ́wọ́ rẹ o òmìnira ní tààràtààrà làdúró tí o yóò sì jẹ wá kò ní yẹ ẹ lẹ̀ I love you and I know you love me báyìí o.